wo àfẹn tó bá jẹ́ fake Ìgbòho nìkan ló wà gbogbo wa okay ilé kọ́ start ọ̀tọ̀ okay that's fine so that means pé mo ní láti máa change kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yeah mama ti start mo mọ̀ bí wọ́n máa ṣe cross rover mo ní láti cross ẹ lọ sí gbọ́n pé mo kí àlùkà àti brother mi ìmọ́lẹ̀ Yorùbá kò jẹ́ kí n transmit ẹ lọ sí page àwọn àlùkà so mo ní láti stop ẹ no mo ní láti end again okay mo ṣe lè send ẹ lọ síbẹ̀ it's a lot of work to when it comes to media okay mo ṣe lè send ẹ because I man send the program yẹn lọ sí page àwọn àlùkà àti ìmọ́lẹ̀ Yorùbá brother wa tó jẹ́ àkàndá yẹn sọ fún mi ní access page wọn so mo máa ń gbé program yẹn lọ síbẹ̀ àti central office at least láti capture as many of the people tó wà níbẹ̀ so now we are live on all those platforms as well so àwọn ará gbélé báyìí ní láti charge laptop kó tó di pé máa kú láìsí Nàìjíríà mo bá àwọn ọmọ mi sọ̀rọ̀ lánàá mo ní ànídòwò ẹ máa sọ pé ànídòwò ṣé yẹ kí Koikimedia team kọ́ máa sọ pé àwọn ò ní ná nínú ilé wọn ó yẹ kí gbogbo wọn ní power kọ́ ní generator torí pé tá a bá ní emergency láti bá wọn sọ̀rọ̀ àfihàn ọ̀kadà ànídọ̀ ọ̀kadà 5 àwọn mo tẹ̀tí gba ipò ọ̀kadà tí wọ́n èmi sì ń ṣírò 300,000 èèyàn kan wọ́n sọ fún mi pé Mr. Koiki ẹjẹ́ má lọ jẹ gbèsè ọ̀kadà má ti wọ́n nísìnyí ọ̀kadà is 900,000 so ẹ bá wa pín tó èmi náà ṣì máa pín tó yẹn bá wa pín ta ló rántí eléyìí ìdán sí Ìgbòho ìdọ́kọ́mọ̀nì ìdán sí Ìgbòho Ìgbòho wọn ìbàdàn ní àdàgbà náà ń bọ̀ gbogbo wa ní Ìgbòho the love is so much Jacomo let's go for that island as well very good show nǹkan náà ní Ìgbòho ṣé àmì kaná sílé ṣọ́fẹ̀ ni owó iná ní London ṣé íńtánẹ́ẹ̀tì ní ṣọ́fẹ̀ ni tọ́ba fún wa lówó tí mo ní ọlọ́ọ̀dún nílé so máa wọ́n bá tọ́ba sọ pé ẹ̀ ní Ìgbòho lọ ní ìpa ní Ìgbòho Jacomo Ìgbòho wọn don't see Ìgbòho I'm not too confused. Hello Rankara, okay to Rankara. Béèrè tá ìbéèrè wọn ti pọ̀ jù. Mr. Koiki ṣégbó wọn lọ sílé sọ fún yín pé èmi ò lè answer question yẹn. Ẹni tí mo mọ̀ ni pé gbogbo wa ní Ìgbòho èmi gan bọ̀ ń lé gbogbo wa là ń lọ lé so ẹ pàdé wa ní ìlú Ìgbòho tó important nìyẹn. Mo rí pásítọ̀ kan lórí Oríyọmí Hamzat oríṣiríṣi pásítọ̀ tó ń gẹ̀dì ìlú òfò so many problem tó yẹ kí ó lọ sí civil kí ni Wálé tẹ̀ ṣe pé níjẹta ọ̀làtà olórí ẹbí ìjọ Friday bó ṣe máa wá sọ́dọ̀ mi tá máa sọ̀rọ̀ oríṣiríṣi àwa sọ̀rọ̀ àwa mẹ́nu bà oríṣiríṣi problem tí Oríyọmí Hamzat máa ń sort out àwọn problem tó yẹ kí yes I mean kò ṣe pé ó ràn bó ṣe ń ṣe but àwọn problems mi kò yẹ kó dọ́dọ̀ Oríyọmí Hamzat wọ́n dà pé civil matter kan ní Wálé pé mo tẹ̀wọ̀n bí ó wà lórí show nísìn lórí ẹbí ó wá ń ṣàlàyé mo sọ fún mi pé wà látà bírù yẹn tàbá gbé dé Nàìjíríà ní láti charge laptop ilé náà ẹjẹ́ tó lọ gbọ́ orí kí Ìgbòho jàre àti lọ kí Ìgbòho mo kí gbogbo olólùfẹ́ wa káàkiri ẹ fẹ́ wo program ọ̀fẹ́ tó bá yẹ pé ẹ̀ ń san subscription bẹ́ẹ̀ ṣe ń san sórí Netflix because ẹlòmíì ẹ ṣáà ń san Netflix
every month èmi náà ní Netflix £17 ló ń gbà lọ́wọ́ mi ọ̀bí £15 torí àwọn ọmọ mi mo dẹ̀ ṣe so kí ló wá dé tí ẹ fi fáwọn náà ní subscription ní every month. Àwọn tó ń ṣe àdúpẹ́ fún yín o, àwọn tó ń ṣe àdúpẹ́, but at the end of the day ẹ mọ̀ pé ojú orí pa kọ̀tàn kámẹ́rà nísìn everybody kan wò wá lọ́fẹ̀ẹ́ ẹ wá pa ní kẹ́ subscribe nísìn pẹ̀lú owó ẹ máa subscribe náà ẹ náà ṣe sọ pé ẹ fún wa ní donation ní ká lè ríṣẹ́ ṣe dáadáa. Kí ni mo wá kí n fẹ́ lọ wá Oríkì Olóyè. Mo kí gbogbo àwọn medias, everybody is working back to back. Home based media, mo kí Omeyo Kushe, youth leader. Mo kí Prophet Ologunluwa, mo kí yawa Janet Fashakin. Okay, now I think I'm live with all my platform. So we will record the lane now. So jẹ́ kọ́kọ́ yọ kí come lọ pé. Oríṣiríṣi report èní níjọ́ Sunday 21st of January 2021. Oh no, I'll take that back. Torí yẹn ló máa mú dání ní àwọn ọmọ akẹ́. Èní ní January 21st 2024. Oríṣiríṣi report ló ń dọ́dọ̀ mi láti ilé nípa àwọn ọmọ wa tí a jọ ń ṣe Yorùbá Nation. OLAYOMI KOIKI ló ń sọ̀rọ̀. Ẹni tí ó náà ń bá wa ṣe Yorùbá Nation tó fẹ́ yẹ ká mọ̀ pé ó ń ṣe Yorùbá Nation, tó ń ṣe Yorùbá Nation abẹ́lé, tó yẹ pé ó gbójú síta, ó fara ṣe. Tí wọ́n bá ti mọ̀ ẹ́ ní inú local government tó ti ń operate, tí ò bá ti wà lábẹ́ àwọn tó jẹ́ coordinator, a sọ pé ó ṣe Yorùbá Nation náà, but you are doing Yorùbá Nation lábẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀mi náà ṣe wà abẹ́ bàbá Akíntóyè mo wà. Bàbá Akíntóyè ṣe pè mí lánàá, ó náà kankan tó bẹ̀ mí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí mo dẹ̀ ń jábọ̀ fún wọn. O ò lè wá sọ pé o fẹ́ ṣorí kunkun àbẹ́ fẹ́ ṣe ti yín nìkan, ẹ fi wà lábẹ́ àwọn coordinator tí wọ́n ti set up ní different county, ní different state. O gbọ́dọ̀ wà lábẹ́ èèyàn kan. Tó o bá ti wà lábẹ́ èèyàn kan, á jẹ́ pé ò ń ṣe Yorùbá Nation tiẹ̀. O dẹ̀ gbọ́dọ̀ reference Olóyè Ìgbòho, o ní reference Bàbá Akíntóyè. Report tó ń dọ́dọ̀ mi, especially ẹ̀yin tẹ́ wà ní Ìbẹ̀jú Lẹ́kì, complaint dọ́dọ̀ mi pé ẹ̀ ń disagree pẹ̀lú àwọn tó jẹ́ bíi coordinator yín. Bẹ́ẹ̀mi náà ṣe wà, mo ní àwọn tó yẹ pé mi náà wà lábẹ́ wọn tí mò ń gbọ́ràn sí wọn lẹ́nu. Màá pe àwọn tí wọ́n fi ẹjọ́ sùn àtàwọn complainant. Mo ti pe àwọn yẹn, but àìtíráyè sọ̀rọ̀. Tó bá gbọ́dọ̀ mi, àwọn Ìbẹ̀jú Lẹ́kì ni mò ń torí ẹ̀ ṣe audio yìí, but ó reflect lọ sí gbogbo state. Ẹ lè máa náà ṣe Yorùbá Nation nígbà tó ń ṣe pé abẹ́ APC la wà àbí PDP, but ẹ gbọ́dọ̀ wà lábẹ́ èèyàn kan. Kò sí bíyàn ṣe fẹ́ ṣe organization tó máa ní ó fẹ́ listen. Ẹ gbọ́dọ̀ wà lábẹ́ àwọn èèyàn kan. Tẹ́ ẹ bá ti wà lábẹ́ anybody, tẹ́ ẹ dẹ̀ ń sọ pé ẹ mọ Koiki, ẹ mọ Ìgbòho, bí àtòrí àǹfààní pé ìgbà tí mo wá sílé ẹ ráyè rí Olóyè, màá sọ categorically. Mo dẹ̀ ti brief Olóyè lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, a máa sọ fún yín pé ẹ lọ máa ṣe tọ̀dọ̀ ti yín, because a fẹ́ jẹ́ ká kóra wa jọ níwọ̀nba wa díẹ̀ ta wà, a dẹ̀ ṣe ń try láti get more people. But kò ń ṣe pé kẹ wá ní ẹ fẹ́ gba àṣẹ lábẹ́ àwọn kan, ẹ máa gbà. Èmi náà ń gba àṣẹ lábẹ́ èèyàn kan tó ń ṣe méjì tó ń ṣe mẹ́ta lábẹ́ Yorùbá Nation yìí. So lẹ́ẹ̀kan sí eléyìí ń jáde fún gbogbo àwọn ọmọ wa tẹ́ náà ń bá wa ṣe Yorùbá Nation tí a dẹ̀ believe yín, but ẹ gbọ́dọ̀ wà lábẹ́ èèyàn kan. Jẹ́ kó mọ̀ ẹ́ pẹ̀lú èèyàn kan, jẹ́ kó mọ̀ ẹ́ pẹ̀lú group, torí pé a kì í mọ̀ gan sef. Nǹkan kan lè ṣẹlẹ̀, a lè defend ẹ̀, a ní defend olè, a ní defend criminal, a ní defend ọmọ Yorùbá tó ń jalè tó ń fẹ́ fi Yorùbá Nation parọ́. But jẹ́ kó mọ̀ ẹ́ mọ́, ṣé ní bá ṣe máa ń gbọ́ jẹ́ kó mọ̀ Olóyè Ìgbòho yẹn, ẹ̀yin náà jẹ́ kó mọ̀ yín mọ́ group kan. That is all I will say.
tẹ́ bá gbọ́ díò yìí ẹ bá wa pín káàkiri lórí live program ni mo ti sọ̀rọ̀ yìí ní aago 2 òru fẹ́ lọ lù lọ́dọ̀ tiwa èní ní 21st. So if anybody come across that later, please ẹ bá wa pín. Ẹ jẹ́ kí n lọ kí olóyè dáadáa. Ẹ jẹ́ n lọ kí olóyè. Ọjọ́ òní ọjọ́ tó lágbẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá dàda. Fẹ́ orí ni ọmọ alẹ́ yẹn máa ọba ti pọ̀ ọ̀tá ìbáyọ̀ ọ́ ní aláfọ̀ọ́lé ọmọ ti lọ èyí tí wọ́n ròyìn yẹ olúwo ọba ní lókùkù sẹ́. Bẹ́ẹ̀ni. Sáńtì ọmọ adé ọmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wá. Ìgbòho kúkú wà. Ọ̀gá máa dúpẹ́ Olódùmarè ọba òkúri. Bẹ́ẹ̀ni. Ọ̀fẹ́ pa mi. Àbí tó ọba ti dàbí kí ọmọ láàrin ìgbẹ́ kí lọ́ máa ṣe dá òfin ìró. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyẹ̀mọ́ ọba tó fi ọ́ dára tó kù. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà fọ́ Olódùmarè ọba ní kí ọlá gbé. Sunday o. Jagunjagun. Kàtó sẹ́tọ̀ iṣẹ́ ńlá ni àti almost 30 minutes láti fi sẹ́tọ̀ kò easy. Báwọn láyà wọn lè ní fírí mọ́. Bẹ́ẹ̀ni ọmọdé ni wọ́n máa lè ní afọ́ni ẹ fọ́ dànù. Tọ́lù máa dún mùrùmùrù mọ́ wa pé torí olóyè náà ń bọ̀ nílé ẹ lọ́fọ́ kọ́ balẹ̀ à ń bọ̀ nílé. Tó bá náà ní délà ní bá à ń bọ̀ nílé olùpá ń ṣeré ni à ń bọ̀ nílé ẹ lọ dúró dè wá à ń bọ̀ nílé. Ìgbòho ṣá yé orí ẹ o ọmọ Yorùbá àtàtà ṣàwàdàwàdà tíkẹ́ẹ̀tì a máa dáwó tíkẹ́ẹ̀tì a máa lọ sọ fún travel agent pa àtàkùn mọ́ torí kí ni torí àwọn kan ní ká máa wà lé gbogbo àjọ nílẹ̀ Yorùbá ni wọ́n kéwù lọ́wọ́ ní olóyè ẹ̀dákẹ́ ẹ̀lẹ́lẹ́ mùsùlùmí nǹkan. Sunday o. Ẹ̀jẹ̀ nù ara lóògùn rẹ̀ lẹ́kọ́ náà lóògùn kó mọ bó ṣe máa rí lára àṣẹ. Gbogbo àná wọn wá lé bá mi wọn ló máa ń fi kékeré síbà. Ọmọdé yẹn mọ̀ a fi ṣàdúrà kan fún mi àwọn ọlọ́mọ kú mo kí ẹ̀ mọ́lẹ̀ Yorùbá mo ti rí ẹ̀ ń bẹ̀. Ìmọ̀ sí ìrìn sí. Ẹ̀wọ̀n tí mò ń wá látẹ̀ nǹkan ọlọ́mọ dààmú olówó ẹ̀. À ń bọ̀ nílé o wá rò pa à ń ṣeré ni à ń bọ̀ nílé wá sí ìpè. Gbọ́dọ̀ ti rí gbùtùgbùtù tiẹ̀ gbẹ̀tùgbẹ̀tù tiẹ̀. Ìmọ́lẹ̀ Yorùbá mo kí ẹ Jésù ti wà nìyẹn èmi ò bá Jésù pàdé ẹni máa ní máa kú dànù ẹni tó bá ní kó jábọ̀ òun ló máa kú dànù.
mo kí ẹ̀gbọ́n mi Rugi Giant aláṣẹ lẹ́wà Ìgbòho ṣá àwọn ṣàkísà máa gbọ́ bẹ́ẹ̀ ni àti send ẹrù lọ́lé o a nílò owó láti fi clear ní Nàìjíríà ẹ fún ọ lówó ilé gbé wa dé nìkankan ẹ lọ tò sẹ́yìn Ìgbòho èèyàn máa lè ẹ̀yin Dagboru media ẹ̀yin tẹ́ lọ́bì kankan ní wọn ìgbàjẹlé wọlé adélé kọ adélé ni. ọjọ́ burúkú tó lápẹẹrẹ ni ṣùgbọ́n o ẹ lè mú jẹ ẹ tó bẹ́ẹ̀ ẹ lè mú jẹ oh podium oh my god sister mi podium ẹ jẹ́ ń gbádùn bàbá ìdélẹ̀ ní ìmọ́lẹ̀ àṣẹ ń padà bọ̀ yàn kan náà wá justice fún Mohbad níbo lẹ ti máa rí justice Mohbad ẹ̀gbọ́n bá mi ṣe sọ̀rọ̀ lánàá tẹ̀lé òun ní ìdí mobile phone Nàìjíríà oríṣiríṣi problem kọ́lọ́n kó ṣàánú máa gbogbo àtàwà labroad ẹ mọ̀ ojú tọ́lẹ̀ fi ń wo gbogbo àbáyé pé ẹ́ tí irú àwọn yẹn gbọ́dọ̀ máa béèrè fóònù lọ́wọ́ yàn tẹ̀ kí yàn ní àbúrò òun ni ẹyá gbà sáré lọ ra fóònù yẹn kọ́lọ́n kó ṣàánú wa. ẹ ti gbàgbé bá mi ṣe ẹlòmíì ò tẹ̀ rántí pé bomb blast ṣẹlẹ̀ nìbàdàn wọ́n ti ṣe wedding wọ́n ti ṣe party at least 2 major events ti ṣẹlẹ̀ nìbàdàn lẹ́yìn bomb blast ìyẹn ló ṣe sọ pé ẹ̀yìn kan fúnlẹ̀ páyé kan máa ayé wo ló ń parẹ́ èèyàn nú ẹ̀ ló máa lọ lójoojúmọ́ ayé wo ló ń parẹ́ ayé kankan parẹ́ ẹjọ́ play anthem ká máa fàájì la fi ṣe lálẹ́ yìí o fàájì níbi tí mind mi bá lọ sí ni máa lọ sí mo máa share audio yẹn jáde nísìn audio tí mo record yẹn ẹ bá ti dọ́dọ̀ tẹ̀yìn náà ẹ fi síwájú kó máa tẹ̀síwájú ayé máa parẹ́ ayé wo ló ń parẹ́ ayé wo ló ń parẹ́ ayé wo ló ń pa ayé tó dùn ìlú náà máa parẹ́ ṣe dáadáa nínú ẹ̀ ni do your own thing bí àṣà sísítà wa yẹn and do your own thing náà tá à ń sọ fún Nigerians easily forget wọ́n ti gbàgbé ìmọ́lẹ̀ Yorùbá wọ́n ti gbàgbé pé Bámiṣé kú àìtí rí justice fún ẹ wá ń wá justice fún Mohbad tó ṣẹ́kù àkọ́kọ́ lọ wá justice fún Bámiṣé àti Jùmọ̀kẹ́ Oyèlékè àlọ́ wá justice fún Àdògán àlọ́ wá justice fún Alhaji Fatai mo fi ṣépè lálẹ́ yìí tẹ̀máì kí n mo fẹ́ fi èpè lé ni àìtí gba òkú Àdògán àtàlájì Fatai ẹ̀ ń sọ̀rọ̀ justice fún Mohbad justice kọ́ justice ni ó wù mí pé ká rí justice fún but irọ́ ni kò ń ṣe nínú Nàìjíríà rẹ̀ ti ń wá justice you dey whine bí àṣà Zazu you dey whine me. We are liars. Mo kí yàrá mo jáde sàn mo ṣe máa ké gbogbo yín lálẹ́ ẹ mọ̀ pé mo ráyè kí àsán ẹ̀ àwọn program kan wà tí bá ti jáde bẹ́ẹ̀ yẹn tí bá serious pa because mo fi wà distracted bọ́ alẹ́ yìí màá máa kí gbogbo yín kódà bó jẹ́ kíkí ni kínkín kẹtẹ̀lé rówó fún mi ẹ máa ra gas a máa ra heater a máa ra ná a máa ra internet ẹ jẹ́ n kọ́kọ́ pín audio yẹn wá justice fún Mohbad ẹ kọ́kọ́ bá wá justice fún Àdògán tó gbókú ẹ lọ we live in denial ṣé mọ̀ pé àwọn ará Ìbàdàn jáde fún protest ó dà pé mo tẹ̀ rò pé àwọn yẹn tẹ̀ mọ̀ pé bomb blast ṣẹlẹ̀ ní Bódìjà olúkálukú ẹni bá kàn ní mọ̀kànmọ̀kàn ẹni tó kàn ní sí ló yanjú ẹ̀ báyìí wọ́n ní brother wa kan náà wá láti London tó kú sínú incident yẹn kọ́lọ́ máa forí jì wọ́n bíyà ó kọ́ ní kóun sáré lọ́lé bíyà ẹ mọ̀ gbogbo náà la máa ní ká sáré lọ Nàìjíríà ìyẹn la ṣe máa ń ṣàdúrà tó pọ̀ dábàá lọ Nàìjíríà ẹni lọ Nàìjíríà ó fẹ́ lọ bá ẹ̀mí ẹ̀ máa wà lókè ni ẹ̀mí ẹ̀ máa wà lókè tẹ́ni ẹ̀ máa fi dé padà ìlú òfò kí ló láti le tó yẹn pé yàn lọ sí ìlú ẹ̀ kíyàn náà sáré lọ lúyàn ṣé ti gbàgbé sísítà wa kan náà tó sáré lọ tó fẹ́ lọ sin ìyẹ́ ẹ̀ tó pa níbi Gúrú Màrájì bí àkọ́kọ́ sáré lọ fún 1 week ó láti resume padà síbi iṣẹ́ kò padà dé London mu ìbọn rán yìn fún nínú mọ́tò ẹ ní rántí àwa máa rán yín létí àti rí justice fún EndSARS àìtí rí justice fún
We are looking for justice for Imole. We are going to get justice. Olukaluku. Yes, I mean, it's good, but ṣe ń pariwo yẹn. Constructive ariwo ló ń pa. Lóòótọ́ wọ́n need the justice. But kò ń ṣe nínú Nàìjíríà. Àwọn alágbára ló wà behind the coup Mohbad. Mo kí ẹ ìjáyà. Wọ́n justice. Ẹ máa wá. Èmi náà wá justice fún Mohbad. Ọlọ́run jẹ́ kí èmi náà rí justice fún Mohbad. À ń wá. Gbogbo ẹni tó bá náà ń bá wa ṣe Yorùbá nation tó wà lábẹ́ èèyàn kan. Ó wà lábẹ́ Dagboru woman nìyẹn. You are doing your own thing. O gbọ́dọ̀ wà lábẹ́ coordinator kan. Bẹ́ẹ̀mi náà ṣe wà, mo wà lábẹ́ èèyàn kan. Mo wà lábẹ́ èèyàn méjì, èèyàn mẹ́ta. Mo dẹ̀ wà lábẹ́ Bàbá Akíntóyè àtolóyè Ìgbòho. Ọ̀wá ní ẹ ìtorí ọmọ Koiki, ọmọ Ìgbòho and then so bloody what. Tí ẹ ló ń ṣe yẹn o. Ó kúkú bẹ́tà kó má darapọ̀ mọ́ Yorùbá nation kó má wò látẹ̀yìn. Àwọn kan wò wá látẹ̀yìn nísìnyí wọ́n máa náwọn ọmọ Yorùbá nation. Ó mọ̀ pé ègún làwọn àwọn kì í ṣe Yorùbá nation, Fúlàní ni wọ́n. Àwọn ń dúró nígbà tó bẹ́ẹ̀ bá ṣètàn làwọn fi darapọ̀ mọ́ wa. Àwọn ń dúró pé kí ọbẹ̀ ṣètàn. Àwọn kan dẹ̀ ti ń pè mí Koiki pé ṣáwa náà lè ṣe fàájì táwa lè dé Ìgbòho tàn mọ́ ní kí ló dé. We are not committing any crime. Ẹ bá lè dáná lọ́dọ̀ tiyín, tẹ́ bá lè dé Ìgbòho, ẹ máa dáná kẹ́ máa ṣe fàájì. Ẹ bá ti rànkárá, bẹ́ẹ̀ dẹ̀ rànkárá. Òkú ìyá wa ni gbogbo alájọ máa sìn. Àwọn náà dẹ̀ máa rí ọmọ mo kí ìyá wa kan tó kú. Bí family friend ni. Ilé a máa jẹyàn ní London ni náà. Ìyá mi náà, abẹ́sẹ̀ Elédùmarè. Ẹ ṣé. Ọlọ́run máa foríjì wọn. Wọ́n sì mi lọ sọ fún mi níjẹta. Ó ti sin wọ́n báyìí. That's the end. Ẹ jẹ́ àpílẹ̀ mọ́. Ọ̀rọ̀ gbọ́hùn Tinubu kí ló sọ gbọ́hùn sókè. Because of fuel has gone up. Pé kí ni? Food and other prices have followed. Èbó náà lè ṣe ni. Gbogbo ariwo tó wọ́n pa kò yé yàn. Struggling. Strength and suffering. Our harm. The hardship you face. I wish the other way. But Tinubu ìwọ náà ló sọ fún wa pé o lè ṣe náà. Ó ṣe tí wàá di I wish the other way. There is no other way. Ẹ máa pariwo ẹ̀ lójoojúmọ́ ni good or bad. Gbóhùn sókè. Pé kò sí yàrá mẹ́sàn-án fún. Orúkọ ẹ ti ju ti bàbá ẹ lọ. Mo kíyà wa bẹ́ẹ̀ ni. Ọlọ́run á gbọ́ àdúrà wa bẹ́ẹ̀ ni. Iṣẹ́ àdúrà la gbé dání. Spiritual fight ni. Àwọn èèyàn rò pé physical ẹ̀ ń jà ni. You are fighting with the demons. Demons. Mo rí fídíò kan ó wà lórí Twitter mi. A lè post ẹ̀ sórí another platform. Mo dẹ̀ lè show yín báyìí. Tẹ́ bá fi máa rí àwọn graphic video. Èmi ni lọ́wọ́ tó pọ̀. But tó bá jẹ́ kí n mọ̀ ẹ́ tó kàn ń lọ wá status mi ò lè rí. Mo láti mọ̀ ẹ́ ta lẹni tó jẹ́. Màá wá save orúkọ ẹ̀. Cause mo fi máa bá ghost sọ̀rọ̀. Èèyàn mo fi máa bá sọ̀rọ̀. Mr. Koiki. Èmi ni Mr. Lawal. Èmi ni Mr. Tunde. Èmi ni Mr. Malaika. Ẹ jọ̀ọ́ ẹ bá mi náà save number mi kí lè máa rí. Wàá máa rí àwọn àbàmì nǹkan lórí status mi. Má sọ fáwọn ìyàwó mi. Ẹ má wo status mi o torí àwọn kan mi wà níbẹ̀ á fún ẹ ní trauma. Wọ́n rape ìyá kan ìyá 56 years old. Wọ́n gbà sí fún látẹ̀yìn. Ọmọ Yorùbá náà lọ́nà gbà sí fún. Bí ọmọ Yorùbá náà kó tẹ̀ ń ṣe ọmọ Yorùbá. Láàpá àwọn ìyá mi ni. Ẹ jẹ́ n get reporting dáadáa. Kí má lọ confam pọ̀ ọmọ Yorùbá ni. Ó dà pé ẹ̀yà mi ni. Bọ̀ ìyá yẹn ọmọ Yorùbá ni. Ẹ lọ wo Twitter. Inú ṣáláńgá lọ́jù inú kọ̀ǹgá lọ́jù ìyá yẹn sí. Ìlú òfò. Ìyẹn ni wọ́n máa ń gbàdúrà pé ìwọ ló ń gbàdúrà kí Nàìjíríà kò dáa. Ìwọ lẹ́nu ẹ̀dùn. Nigeria will be great again. Ọ̀dẹ̀. Wọ́n rèpù ìyá yẹn wọ́n bá sùn wọ́n pàdánù wọ́n jù sínú kọ̀ǹgá. Ẹ lọ wo fídíò yẹn wà lórí Twitter. Ó wà ń bẹ́ẹ̀ lọ́wọ́. Mo tún rí kan tó tún olóyè ló send yẹn sí mi. Tẹ bá rí machine gun tó wà lọ́wọ́ àwọn people yìí àwọn Fúlàní tí machine gun yẹn tó bá ba orí ẹ̀ ó máa yá sí mẹ́ta tí ìbọn ẹ̀ bá bẹ́ẹ̀ lórí orí ẹ̀ yẹn ó máa yá sọ́nà mẹ́ta ìkan máa lọ sọ́nà Sokoto ìkan á padà sọ́nà ìsàlẹ̀ ìkan á lọ sọ́nà ilẹ̀ Ìgbò ọ̀nà mẹ́ta ó fi pa àwọn boys yẹn ṣiṣẹ́ wọ́n ṣeré ni èmi ò tẹ́ mọ̀ pé fídíò kan àwọn tó ń jó yẹn àṣé wọ́n kí Bello Matawalle ni Tinubu fi jẹ defence minister mo kíyàwó Elizabeth Adesanya
ẹ jẹ́ à play ilé ìdílé ká tó olóyè kí lẹ sọ. irọ́ lẹ pa olóyè níbo ló ti mọ bàbá ẹ gbọ́dọ̀ dárúkọ ẹ ní àdéhùn mo ti rí ẹ easy mo ń bọ̀ kí ẹ lè gbàṣẹ ṣe ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀ tí bá tan YouTube mi nísìn o gbọ́dọ̀ lo Ìgbòho because òun ló mówó wọlé àwọn àkókò rówó gbà nísìn bàbá Kúnlé Ṣítà mo kí yín ẹ jẹ́ n play anthem because mọ́ sí mi máa ní kí má máa yẹ anthem yẹn kó pẹ́ pé mo ti máa ń jẹ́ kó pẹ́ kó tó wọlé but ẹ mọ̀ pa set up so mo kàn fẹ́ kẹrin bá ṣe ń set up ó take me ní how many minutes adẹ̀ ti ṣe 51 minutes adẹ̀ ti play Yorùbá anthem àwọn kan ní ẹ ti gba country yes Nigeria ṣì ń operate kò sẹ́ni tó dispute yẹn ìyàwó èrè ìyá Dagboru ló sọ pé òun ti gba country ìyá òfò ìyá tó ní kú síbi táṣù ẹ wà ọwọ́ kíyàn máa jáde kó máa ṣe fídíò wọ́n ṣe fídíò wọ́n ní gbójú síta mọ́ kí lẹ̀ ń bẹ̀rù tẹ́ gbójú síta ẹ̀yin wèrè mò ń wò wọ́n lálẹ́ àná tó olórí bíi aláǹgbá yẹn aláǹgbá tó wà ní Turkey yẹn orí ẹ̀ borí aláǹgbá ó kúrú gan mo ṣeré o ẹ mọ̀ pé mi ti rí physically short man devil ni bó ṣe bóun náà ṣe wà yẹn mo ṣeré o ẹ mọ̀ pé kámẹ́rà máa ń deceive èèyàn ẹni kó dìde kó náà gbọ̀rọ̀ ẹ lọ wo picture ẹ máa tiẹ̀ táyà ní Turkey ẹ̀dá àti gbà mo rí tán ẹ dìde ẹ jáde ẹ̀yin ọmọ Yorùbá jáde ọmọ Yorùbá ló lè jáde wọ́n ní ayé láti jáde Ìgbòho ní àyà yẹn à ń bọ̀ lé kábàtìyà à ń bọ̀ lé ní next month mo ti ra tíkẹ́ẹ̀tì tèmi mo ń bọ̀ lé kábàtìyà ẹ máa dúró dè mí àti ra tíkẹ́ẹ̀tì gbogbo wa ní Ìgbòho àpàdé nílùú Ìgbòho àṣẹdùmarè láṣẹ gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá àwọn òòṣà Ìjẹ̀bú Òde à ń bọ̀ lé orílẹ̀-èdè àgbéga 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 ìgbàgbọ́ o bàtí bẹ̀rù ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ìkẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ yìí ọ̀tọ̀ ẹ̀yin ọmọ Odùduwà ẹ jẹ́ ká bọ́ sípò àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A máa ṣojú òpó bẹ́ẹ̀ bá fẹ́ pè wọlé ẹ lè pè in between the program mo kí àwọn Biafra àwọn kó iṣẹ́ takuntakun iṣẹ́ làwa náà ń ṣe mo ti rí brother mi Allen Kande mo kí ní China mo kí ẹni tàwa ní Japan Sami Japan mo ṣì ń kí ẹ even if things have not gone as it's meant to be èmi á ṣe máa ju bẹ́ẹ̀ torí èèyàn nìyẹn bẹ́ẹ̀ ni èèyàn nìyẹn ṣẹ́rí gbogbo ẹni tẹ́ lọ sọ́dọ̀ ìyá Dagboru yẹn I'm not gonna mention her name but gbogbo ẹni tí mo ní tí mò ń sọ ìyá òfò yẹn ẹjẹ́ yẹn kọ́ lọ sọ́nà tọ̀dọ̀ tiwọn mo wà lórí program wọn lánàá mo rí ìtò pé rẹ̀ ní ègúnfe dúdú kò ní God láti ẹ̀ ti gbójú síta láti wọ́n ṣe program wọ́n wà ní darkness kò tán kámẹ́rẹ̀ ṣé àwọn tó fi gba country fún yín náà nìyẹn I mean ṣé orí yín ẹ má yẹ kí n bú anybody lálẹ́ ẹ yẹ kí n try láti reserve mo ti kí ìyá mi dáadáa tí n bá ti kí anybody mo kí ìyá mi mo máa fún mọ́ sí mi ní notification àtàwọn team mi pé mo ń go live so that kọ́lé wà wẹ́ èyí tó kù notification yìí ni pé ẹ máa tan notification bell yín a dẹ̀ fi raise owó lálẹ́ ẹ fún wa lówó díẹ̀ ká lè fi ṣe operation a fi bẹ̀rẹ̀ sí raise owó because a ti wà ní countdown
fún ìlú Ìgbòho. Èmi tí ń operate tèmi lọ́wọ́, independent media ni mí. Èmi àtàwọn 25 team mi là ń lọ pẹ̀lú whoever tí mo bá fi pé mo need sí. But 25 Koikimedia team ló ń lọ sí ìlú Ìgbòho. Adema wà níbẹ̀ 1 week before the event. So how do we do it? We need money. Owó la fi ń ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí ń darapọ̀ mọ́ wa. Mo wá wà lórí program wọn lánàá. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jáde o. Tádé lé bá ti dé ẹ jáde. Orí screen mi náà ní nǹkan wò lórí big screen mi. Mo jókòó ibi tí mo jókòó sí náà ni. Mo wá wo lórí aláǹgbá yẹn. Abdullahi ó tójọ́ bẹ́ta kí ló dé? Mo rí comment ẹ bọ̀ mo rí ẹ lórí program. Ṣé ìgbọ̀n ìpọ́ ti mú ẹ mọ́lẹ̀ ní Dubai? Kí ló dé? Ṣíṣẹ́ ni kò jẹ́ ká rí ẹ. But mo rí comment all the time. But mo rí ẹ lórí thread live. But mo rí àwọn comment ẹ. It's good to see you again. Mo pé Ọlọ́run bá ń fi lọ́kàn balẹ̀. Tinubu parọ́ ó náà ti sọ́ta ti status wọn fún wọn ní Dubai. Ó náà wọn àtàwọn Nigerian government àti Dubai ti sọ̀rọ̀. Wọ́n máa release work permit fáwọn Nigerians. Irọ́ ni o. Tinubu yẹn náà ó parọ́ ju kí ló dálẹ̀ lọ. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀. Ẹja kọ́kọ́ dúró lọ́dọ̀ àwọn dagboru woman. Wọ́n wò mí báyìí o. Ẹ imagine kémi náà máa ṣe program nísìn kí wọ́n máa wà ní black. Kẹ má rí mi, kẹ má rojú mi. Tó bá dé stage kan máa ní Koiki ò serious. Kí ló ṣojú ẹ ṣe nǹkan bí nǹkan bá tẹ̀ ṣèyàn lójú mo sì lè wọ glasses. Ẹ̀yin wèrè. Àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ wọ́n wà in darkness. Wọ́n wà in darkness. Ẹ rí wọn. Ṣé wọ́n fi nǹkan dé ọmọ Yorùbá mọ́lẹ̀ ni? Ẹ̀fẹ̀ lèmi wá ṣe lálẹ́ yìí. Bọ̀ nínú ẹ̀fẹ̀ yẹn ẹ̀ mú díẹ̀ jáde lọ. Ṣé wọ́n fi nǹkan sí brain yín? Òun jókòó sí Turkey. Ẹ̀yin ọmọ Yorùbá jáde tá a bá ti gbádé lédè o. Ẹni kóhun fúnra rẹ̀ kó wálé kò ní ìwé tó máa fi ó lè wálé bọ̀ kò ní lè padà. Tó bá dẹ̀ máa padà 10 days ló gbọ́dọ̀ lò níta ìwé tó wà lọ́wọ́ ẹ̀. That's tó bá tẹ̀ níwèé. Tó bá níwèé. Immigration ò ń ṣe anything. Bọ̀ mo kàn ń sọ fún yín pé ìlú tó wà yẹn ìlú yẹn kódà àwọn tó wà ní ẹ̀yin tẹ́ wà ní Dubai ẹ̀yin tẹ́ tún bẹ́tà di àwọn tó wà ní Turkey lọ. Wallahi ta'ala ṣe wọn bẹ̀rẹ̀ ìlàzẹ̀lá wa. Òun fúnra rẹ̀ tó bá máa gbádé lé gan jáde òun fúnra rẹ̀ gan ò lè wálé. Àwọn tó wà l'Amẹ́ríkà àwọn èèyàn tẹ̀ ní wálé. Ẹbí kan sọ pé ọmọ òun kéré ọmọ ẹ kéré bọ̀ ó lẹ́nu tàpàtàpà tòpòtòpò a máa jáporó ẹnu. Gbogbo tó ń sọrí social media láàrin ara wa náà ló wà. Ọ̀rọ̀ tèmi sọ nísìn Nigerian media fi gbọ́ because wọ́n fi ohun tí mo fi sọ tó máa lò nínú ẹ̀ tó máa fi reference Ìgbòho. Ọlá Ìgbòho lèmi ń jẹ. Ta ló mọ ìkó ló wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jáde o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jáde o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jáde. Bẹ́ẹ̀ ni Allen Conde ni their brain is being controlled by the kingdom of Ìjàlọ. Kí ló mí pa ọmọ Yorùbá kó jáde. Bomb blast ṣẹlẹ̀ ní Ìbàdàn àwọn ọmọ Yorùbá ò jáde. Ẹ imagine pé tó bá yẹ pé olóyè wà nílé tó lóyè dẹ́ sọ pé a máa jáde fún rally fún bomb blast yẹn ṣe pípa àwọn èèyàn ní tẹ̀lé olóyè àwọn yẹn máa fall in láti gbogbo state. Ṣé làwọn ará Ìbàdàn wọ́n tẹ̀ sọ pé ṣé a máa ní àlẹ́ náà mí nìbàdàn láwọn kan ní ìlú Ọ̀yọ́ tó lè sọ pé no àbí ṣé kò ní wọ́n ní right láti protest. Òfin Nàìjíríà wà láti protest but àwọn ọmọ ìlú Ìbàdàn ṣe báyìí lọ́ ṣe ń wò báyìí kò sẹ́ni tó máa lead rally kò sẹ́ni tó máa lead kínní. Mo kí ọmọ Bọ́lájí Abdullahi ẹ jẹ́ máa kí àwọn èèyàn wa kí má lọ́ wọn gbàgbé torí ó ṣeéṣe tí bá kí wọn dáadáa lálẹ́ orí ayá wá sanwó fún mi wá fún mi lówó easy ṣé kí n ju kíní ẹ̀ wọlé àbí lọ́la kí n máa retí ti bí yẹn. DHL ló fi send ẹrù yìí wá pé Koiki nígbà tó ti sọ pé a máa lọ ìlú Ìgbòho jẹ́ kọ́kọ́ send kankan sí ẹ̀ òun ló bá mi send ìyá ẹ̀ wá a máa sìn ìyá ẹ̀ à ń bọ̀ nílé àti ra ticket. Mr. Olasukanmi Lawal wọ́n ní there were supposed to be chains of command bẹ́ẹ̀ ni
èèyàn kan adé ní wọn à ń ṣe Yorùbá nation wọn lè ń ṣe tó wà lábẹ́ èèyàn kan, èmi náà wà lábẹ́ èèyàn kí n ju wọlé wọn fẹ́ waste time oníju kófì wọlé àsanwó kọfì fún ẹ mo kíyàwó Comfort Ológunjà Kúnlé Bakers tóun bá ti dé máa rí ó máa kọ́ fi $10 àbí $10 we need a lot of money àìtẹ̀ tí raise 3 million wa £50,000 ìyẹn ó dà pọ̀ ọdún kan la máa fi raise yẹn bó ṣe ń lọ àìtí rí £500 lórí ẹ̀ bó mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá torí January oríṣiríṣi bills náà wà fẹ́yìn ẹ máa rántí pé nídìí mídíà tó dúró tó dáńtọ́ mídíà tó lè wọ number 10 Downing Street tó lè lọ bá mi bá Rishi Sunak sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹ máa jí wọlé nísìn tí ká start Twitter space tàbá dẹ̀ start Twitter space àwọn ọmọ Ìgbò ló máa kún níbẹ̀ àwọn láìkí mi kí máa sọ̀rọ̀ àwọn tẹ́ ẹ mọ̀ pé àwa dúró tán Koikimedia bringing the world closer ni àwọn ọmọ mi á ní bringing the war ogun làwọn ọmọ mi máa ń sọ Koikimedia bringing the world closer to your door step gbogbo tó mọ̀ èmi á sọ fún ẹ Yorùbá nation àwọn kan ní Yorùbá nation tá ń ṣe yẹn sẹ́yìn ò ń ṣọmọ Yorùbá ni ṣé tápà lẹ́yìn ni oya ẹja start Twitter space at least àwọn Biafra máa gbórí wọlé nísìn táwọn bá dẹ̀ ti rí pé Yorùbá ló pọ̀ jù tí mò ń sọ máa sá lọ níbo boy ti bẹ̀rẹ̀ ńgbà tí àgbọn tó ń sọ Mr. Koiki na your people you dey talk to today you no talk to us ọmọ kìtì bá ti ń sọ Yorùbá kò ń ṣe àwọn mo fi bá sọ̀rọ̀ ọdẹ wọn kìtì bá ti ń sọ English àwọn mo fi bá sọ̀rọ̀ so ẹ jẹ́ kí n share lọ sí orí page mi share lọ sórí page mi kí ló ṣe tí kò lọ mo ń bọ̀ máa ju kófì yẹn wọlé o kò mo fẹ́ gbowó lọ́wọ́ brother mi àwọn brother mi ni mo lè yọ̀ sí àwọn lọ́rùn èyí tó kù mo yọ̀ sí lọ́rùn bọ̀tẹ́ ẹ̀dá mi lóhùn ọ̀dà pé kò tí ì lọ kí ló ṣẹlẹ̀ máa lọ share link yẹn láti another ẹ̀jẹ̀ ẹ̀kọ́ send owó ẹ̀kọ́ àwọn Ìjẹ̀bú wọn náà wọn ti gba country lọ́ bá ń sọ kábàkàbà kóbókòbó lórí program wọn lánàá wọn àwọn pé sáwọn ilé ìgbádùn ẹ̀sọ́ country di lórúkọ Jésù àwọn Fúlàní kó AK-47 dání ẹ̀ ń pe lórúkọ Jésù wá fìbọn yọ brain yín wálẹ̀ ẹ̀ ń pariwo lórúkọ Jésù níbi tí àwọn èèyàn kó AK-49 àti machine gun ẹ lọ wo sórí Twitter mi ẹ lọ wo machine gun tó wà lọ́wọ́ wọn àwọn kan ti gbórí wọlé lórí Twitter space pé kí ni arákùnrin tó fẹ́ sọ lóru ẹ̀ ní kí ló tún ṣẹlẹ̀ mo kí brother wa tó ṣẹ̀ wọlé ilẹ̀ kọ́kọ́ wọlé Yorùbá ló máa pọ̀tà máa sọ lẹ́nu kófì yẹn ti ń bọ̀ easy mo kí gbogbo yín ìyá Oòduà èmi àti Wàlátà àti ìyàwó mi á ṣe ẹ̀fẹ̀ lánàá Wàlátà wa ní okay one woman's be so lẹ́ẹ̀kọ̀ọ̀kan man's be ò mọ̀ pé Wàlátà ló wà nínú program bọ̀ tó bá ti rí pé mo wọlé Koiki bàbá àgbàlagbà bàbá ló bá ń sàmì àwájọ ń wò lórí TV ó wá débi kan mo ṣàràn sójà ń sàmì lọ títí Wàlátà wọn sọ pé àwọn ìpè ìṣòríran nísìn ìṣòro ọkọ ẹ pé popular guy ni o àṣà ń ṣẹ̀fẹ̀ nínú ilé ẹ̀mọ̀ family ṣẹ̀fẹ̀ ṣe rice àtọ̀bẹ̀ ẹja Wàlátà ṣe tíì fún olórí ẹbí wa nìyẹn bí bá pè nísìn pé ká máa lọ Manchester wà láìtàláì símọ́bìláì ó máa kàn mí lára under 1 hour ẹgbẹ́ ìtò ló ń gbé wọ́n sọ pé tí ìlú ìbá máa pín Wàlátà ló máa kọ́ wọ plane ẹja ṣèdúró lórí àwọn Dagboru woman ní bá rí wọn lánàá ìyẹn tó pèrè ní Black Devil òun náà lè gbójú síta mọ́ mo ní ṣé wọn náà tuntun ń sá fún DSS ni ìyá wa Mojí Adésànyà ni no reasonable person should follow those time wasters again ìyá mi wọ́n sì wà pẹ̀lú wọn wàláì mo ṣeré èrò máa wà níbẹ̀ àwọn Yorùbá kan tó wà nílé àwọn inú wọn ń dùn pọ̀ ti gba country ẹgbà country ọlọ́pàá ṣe ń ná yín nílé sójà ṣe ń fún yín nígbà tí wọ́n kidnap yín ṣẹ̀wárà àwọn diaspora àwọn yẹn ti wà deluded
mo wà lórí program yẹn for more than 10 minutes 10 minutes yàtọ̀ yá mo kàn switch away mo lọ sí ibòmí mo lọ wọ̀ kàn mí. These people don't know what they are talking about. Màá sọ̀rọ̀ nípa Somaliland lálẹ́ ìdí ẹ̀. Àwọn ọlọ́pàá ní Somaliland. Àwọn yẹn ti declare country. Wọ́n recognize wọn but wọ́n bá yé wọn lọ. Ìyẹn náà declare fún yín ní 2020 kilo declare. Náà declare òmìnira 2022. Ṣé wọn pé wọ́n pẹ̀lú òmìnira mọ́ nísìn Democratic Republic of Yoruba lọ́dún pé also the political party àwọn máa lè. Ṣé wọn pé kò pé lómìnira mọ́ nísìn ó tún ti yàn yẹn kúrò wẹ́bsáìtì iléeṣẹ́ ìyàn ṣiṣẹ́ mọ́ tí bá dárúkọ wẹ́bsáìtì ẹ̀ tí bá lọ sórí Google nísìn ìbò wẹ́bsáìtì òmìnira 2022 kò wọ́ pé mọ́ lórí òmìnira 2022 Democratic Republic of Yoruba ló ń pè nísìn ìyàwó èrè. What a time waster. ẹ jẹ́ kí àyàn gidi tẹ́ wà lórí program ká tó máa báṣẹ́ lọ. Mo kí ọlá Súnkànmí làwà mo kí yín bàbá wa Débáyọ̀ Òkìkíọlá Emmanuel ẹ káàárọ̀ sà ẹ kí wa ní Yorùbá nation no going back ẹ dẹ̀ sọ pé keep up the good work. Allen Conde ní Adele since 2022 monitor Adele bá jáde lọ́dún yìí màá jáde sí Trafalgar Square kẹ́nà mi lẹ́gbàá kẹ́ra kòbókò kẹ́nà mi pé Kóìkì onírọ́ nìyẹn ṣèbí oníyá yóò ní gbàdélé jáde màá lọ dúró síwájú nọ́mbà 10 tọ́ba ní kí ló dé tẹ̀ ń ná mi màá ní mi mo sọ pé kẹ́ wá ná mi. Adele kọ́ odò lónìí Adele ní kọ̀ọ̀kan àwọn ń bẹ àwọn èèyàn pé kó jáde ẹ jáde o tọ́ba ti gbàdélé jáde ẹ jáde o ọmọ pàdélé ò ní dé ntí olórí aláǹgbá mídíà yẹn tó wà ní Turkey ní tó máa sọ títí nìyẹn ẹ jáde o ẹ jáde o ẹ̀yin ọmọ Yorùbá ẹ jáde o àti pé kọ́dẹ̀ máa bú wa ó tán kọ́ máa bú wa ẹ máa bú wa. Mo ti rí logo easy ti fowó sínú Kofi ó ti fún mi ní notification àwọn tó kù ṣé kí n send naira account wọlé kẹgbà gbọ́n wọ́n sáwọ́ 1000 naira kàgbà lálẹ́ ta ló máa fún wa ní the first 1000 naira a máa raise owó lálẹ́ ta ló máa fún wa ní the first 1000 naira. Mo fẹ́ wẹ́n tó máa sọ pé yes Koiki ó yá send account number 1000 naira ta ló máa fún mi ní 1000 naira. Church kan mo rí bàbá yẹn ó ní owó tó bá pa ní January ọ̀dọ̀ òun ní kọ́kọ́ kó wá mo ní yẹn náà dá bẹ́ẹ̀ ó dẹ̀ ní tó bá ti rí results ó ní kó ṣe kí ni kó wá gbowó wọn padà ta ló máa fún mi ní the first 1000 naira. Mo fẹ́ rí comment mo ń bọ̀ ẹ tó bá ti comment ni Allen Conde ní that idiot woman have go back to her Ìjàlọ kingdom. Mr. Fọlábí ẹni máa fún wa ní 1000 naira ṣe ní account number mi lọ́wọ́ kò ní bàjẹ́ fún yín àdúrà yín á máa gbà sí mi tẹ́ ẹ̀ bá ní lọ́wọ́ ẹ jẹ́ ń jù sí yín mọ̀ bọ̀. Allen Conde ni my brother we serve we need justice bẹ́ẹ̀ ni brother mi kan ó pè mí láti Hong Kong ìlú tó da Hong Kong mo ti sọ story brother mi àná ni mo rí voice wọn wọ́n fi raṣọ ìyá gbowó ẹ jẹ́ n kọ́kọ́ lọ ju náírà account mi síta ta ló tún máa fún wa ní 1000 naira 1000 ni mo béèrè 1000 ok ní account yẹn lọ́wọ́ ẹ bá mi sáré fi síbẹ̀ màmá monitor ẹ̀ fóònù tí máa fi monitor ẹ̀ ni ok wọ́n ní kí n pin ẹ̀ síta àwọn ìyá yẹn ti bínú pé Koiki 1000 ló wá fi máa disgrace wa lórí platform ẹ̀ fìyẹn sílẹ̀ Koiki oya ẹja fi náírà account síta náírà account nìkan la máa fi síta ẹ̀ tó wá dẹ̀ fún wa ní pounds náà àgbà a máa raise owó lálẹ́ yìí oya mo ti ju account yẹn síta ó dẹ̀ máa lọ léraléra àwọn backup team gbogbo wọn ti sùn wọ́n máa ń béèrè pọ̀ ọ̀gá ṣẹ́ ẹ̀ ní ṣe program ní ẹ̀ ń béèrè lọ́wọ́ ọ̀gá ṣẹ́ ẹ̀ ní ṣe program èmi tèmi ti tètè sùn mo ti sùn nìkan bíi 9 o'clock ìgbà títọ̀ gbọ́n mi tí mo dìde mo lè rí pé oorun ọ̀kùn mi mọ́ mo lè sọ̀kalẹ̀ mo wá ṣe program account yẹn la ti ń jù síta yẹn ẹ̀ tó bá tún need account number 1000 naira ìyá mi máa kọ́kọ́ lọ sí Hong Kong 1983 mo sọ fún yín náà mo wà ní primary school ni mo sì máa lọ sí Hong Kong Jankara láti máa ń ta àwọn aago náà níjọ́ náà lọ mo ti pin account yẹn mọ́lẹ̀ bọ̀ ẹ jẹ́ kí n kà síta ẹ má ṣe mistake ẹ má send ẹ̀ síbòmí o account number yẹn is 3096808848 a máa sọ pé 3096808848 Ọláyọmí Ọlákúnlé Koiki First Bank
mo lálejò ńlé ni àlejò yẹn ló ń rọrùn ẹ ń gbọ́ nínú broadcast ẹ jẹ́ kó máa sùn. Mo lálejò nílé ni tó dé láti Nàìjíríà ó dẹ̀ ti rẹ̀ wọ́n gan ẹ dẹ̀ pé àní extra room so pálọ̀ mi lọ sùn wọ́n dẹ̀ lè fi tí wọ́n disturb mi so àlejò mi ló ń họrùn ṣé màá ní ká àlejò mi lọ sùn pẹ̀lú ìyàwó mi lókè ni ẹ̀wọ̀n pé yàn ní dà so àbí kí ká pa program tí ó rí àlejò tó ń họrùn ṣé màá lọ sọ fún àlejò kó má họrùn mọ́ ẹ má họrùn mọ́ etí yín yẹn ó ti sharp jù ẹ̀gbọ́n mi Ruby Giant ìyẹn kan béèrè pé what is the money for? It's for Koikimedia kẹ̀tì gbọ́ ẹni tún bí àwọn mẹ́rin pé what is the money for? It's for Koikimedia. Mr. Adeyemi ẹ fi 1000 síbẹ̀ ẹ dá owó ọ̀rẹ́ nìyẹn bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Ruby Giant mo kí yín so ibo ni mo bọ́rọ̀ dé mo ṣe ń kí àwọn èèyàn náà ẹ jẹ́ n tún lọ sórí another channel because channel bíi mẹ́ta la fi ń stream mo kí gbogbo àwọn tó wà lórí ìmọ́lẹ̀ Yorùbá ẹ mo tí kí grandma dẹ̀ máa ní Koiki ṣó máa ní òrí mi ni ìyá wa Victoria Ajibola Òjó wọ́n ní kò lè dáa fún ìlú yẹn láì táwọn ìyá yìí bá ṣépè báyìí obìnrin dẹ̀ difficult láti ṣẹ̀ wàláì ẹ̀gbọ́n kan títí ya lálẹ́ akọ̀ máa ṣẹ̀fẹ̀ bọ́ inú ẹ̀fẹ̀ náà láti máa mú òtítọ́ jáde ìyá wa Victoria Ajibola wọ́n ní Koiki kò lè dáa fún ìlú yẹn láíláí ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù wàláì tàláì símọ́ bí láì bọ̀bọ̀ tí mò ń sọ yẹn ẹ lọ wo fídíò yẹn lórí mo wá ní káwọn ọmọ mi mú ọ́díò tí bọ̀bọ̀ yẹn record fídíò yẹn náà ti wà níta but tẹ bá fẹ́ rí original ó ṣá bọ̀bọ̀ yẹn lórí báyìí ṣẹ́rí bíi gàn báyìí ó dẹ̀ ṣí sí méjì ọmọ Yorùbá ni ó wọn náà ń jà nítorí ogún nǹkan ṣẹlẹ̀ nílùú yẹn nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà how much ni kí ni èyí tẹ bá fún wa náà ní 1000 la raise ẹ kọ́kọ́ fún mi ní 1000 naira ẹ sì ju 1000 question yìí ti pọ̀ jù ṣé lórí 1000 naira náà lẹ ti ń bi mí ní question tó pọ̀ tó yìí kí ló dé kí lẹ fi fowó ṣe kí lẹ máa fi ṣé lórí 1000 naira yìí náà ìyá mi máa kọ́kọ́ lọ Hong Kong 1983 mo sọ fún yín náà mo sọ fún yín pé help me tell brother Osha that ayélogun says I okay màá rántí kọlọ̀ ẹ̀jẹ̀ ń kọ́ sílẹ̀ torí brother mi kan náà send message olóyè kọ̀mpútà ni bàbá yẹn tí bá dẹ̀ send message sí wọn nísìn olóyè máa ní tòótọ́ ni okay ẹ̀jẹ̀ ń send message sí wọn mo ní ẹ̀jẹ̀ ń ṣe báyìí mo fẹ́ kẹ́ rí mo fẹ́ send message yẹn ṣe ẹlòmíì nísìn gbogbo kámẹ́rà ojú mi ló ń wò báyìí pé ẹ̀ máa send ẹ̀ sí wọn nísìn kí lẹ porúkọ yín kí lẹ ní sọ fún wọn mo gbọ́dọ̀ lo satellite phone tí màá fi ń bọ́ lóye sọ̀rọ̀ èmi nìkan mo ní kóòdù yẹn lọ́wọ́ ó yá ẹ̀yìn ń lọ mú ẹ má rí ní tí mò ń ṣe o. Reno say we shouldn't blame Tinubu for the killing wèrè mà ní Reno ti jẹun Nàìjíríà Reno àti FFK owó burúkú wà lọ́wọ́ wọn kí lẹ porúkọ yín ṣé kí n sọ pé your brother ṣé brother yín ni àbí friend kí ni your brother màá ní your brother and friend mọ̀ pé fóònù tí mo fi ń send mo gbọ́dọ̀ jẹ́ kẹ́ rí your brother and friend ayélogun ayélogun says hi. Mo ti bá yín send olóyè máa rí wàá rí mẹ́sẹ̀gì yẹn wàá kí mi wàá send message padà sí lọ́la pé kí mo ti bá yín send message yẹn. So kí là ń bá lọ wọ́n ṣe ń kí àwọn èèyàn wa èèyàn fẹ́ fún mi 1000 naira wọ́n bí mi ní question and answer wàhálà yẹn ti pọ̀ jẹ́ ẹ má fún mi ní 1000 ẹni bẹ̀yẹn ẹ má fún mi ó rà kó wàhálà yẹn ti pọ̀ jẹ́ ẹ jẹ́ táwọn ló máa fún mi ní 1000 táwọn bí mi ní ìbéèrè tó pọ̀. Allen Conde ní Hong Kong a lovely place we get it back from criminal Britain. Jésù nìkan lọ́ba ó ní Koiki ó gba $1 million is only 1000 naira Koiki ó gba 1 million kí lẹ sẹ́ni bẹ́ẹ̀ mo ka kọ́mẹ́ǹtì dáadáa ẹni mo gba $1 million
ṣé mo fún yín ní bank statement mi lẹ fi rí $1 million mo lẹ ti send message wa orí Koiki Odùduwà kí n lọ ka comment yẹn dáadáa ẹni mo gba $1 million ṣé mo share bank statement mi pẹ̀lú yín lẹ ṣe rí pé mo gba $1 million ṣé mo share bank statement pẹ̀lú yín so báwo lẹ́yìn ṣe wá mọ̀ pé mo gba $1 million ṣé wọ́n gbé bank statement mi síta ẹ rí $1 million nínú ẹ̀ ọlọ́run àyẹ̀kẹ́ lòmíì kẹforí yín kó oríṣiríṣi nǹkan so ẹ rí bank statement mi but ẹni Koiki ó gba $1 million send me the account number mo ti send ẹ̀ síbẹ̀ látẹ̀ǹkan ẹ náà mo mọ̀ tó ń sọ̀rọ̀ mo mọ̀ pé wọ́n mean it that way okay Koiki ò gba $1 million okay Koiki Yorùbá lágbára a máa lọ kọ́ Yorùbá okay bó ṣe yé mi Koiki ò gba ó fi dàbí pé Koiki ò gba ẹ̀ pé ó dàbí ó gba mo ti send message yẹn Rugi Giant wàláì ẹ̀jẹ̀ tún mú fóònù yẹn kúrò lórí screen ẹ̀jẹ̀ mú fóònù yẹn kúrò à ń ṣẹ̀fẹ̀ lálẹ́ ni ẹ̀fẹ̀ orí ẹ̀fẹ̀ láwà ń bọ̀ mo kíyà mi wọ́n ní Koiki ò gba $1 million so gbogbo ẹni tẹ́ ẹ sọ pé Koiki gba $1 million olóyè máa ti sùn lọ́hùn mú ìṣeré màá kọ́ to check again bàbá yẹn calculator lòun náà ok ọ̀dà màá mọ̀ tó bá reply mi ká tó parí ètò mo láti máa gbé kámẹ́rà fóònù ẹ̀ sá torí àwọn kan nísìn wọ́n lè fi copy nọ́mbà olóyè èmi ò dẹ̀ ní nọ́mbà olóyè tó fẹ́ fẹ́ ní bọ̀dé ẹgbẹ́ yẹn máa ń pè mí Koiki jẹ́ fún wa ní nọ́mbà olóyè èmi lolóyè ìdẹ́ bá fẹ́ sọ kẹ́ sọ ó ń béèrè phone number yẹ tó tọ́ ni ó gbọ́dọ̀ béèrè phone number kí ni nọ́mbà yẹn yes nọ́mbà kan link mọ́ account yẹn lóòótọ́ ó máa ń béèrè lẹ́ǹkọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ ni ẹ̀parọ́ mọ́ bọ̀ MTN number ni kò ń ṣe bí ṣe gbé MTN ṣe ó kọ̀ lọ ń gbé gbogbo àwọn staff mi jáde ni no ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ Ọláyọmí yẹ tó tọ́ ni ìgbà mi ò máa béèrè nọ́mbà yẹn wà nínú kan náà phones yìí ló wà orí ẹ̀ ní first bar máa fi ń send notifications mi ó dà ta ló ń béèrè nọ́mbà ẹ kọ nọ́mbà yìí síta 07037649064 ìyàwó comfort gbogbo yìí ni mo ṣe máa kí o mo kí n ọ̀sán program yẹn was very ẹ jẹ́ n fi nọ́mbà yẹn sórí screen 070 3 mo kí ẹ̀gbọ́n mi Rugi Giant lẹ́ẹ̀kan sí mo rí triple DRS ẹ̀gbọ́n mi àwọn ti woolish àwọn tó ṣẹ̀ ń dé sí ìlú yìí Rugi Giant ni brother Koiki the Rugi spokesman bẹ́ẹ̀ ni 07037649064 nọ́mbà yẹn nìyẹn tí kò bá tẹ́ ẹ bá gẹ́tẹ̀ ẹ tún jẹ́ kí n mọ̀ so MTN number ni ẹ má ra credit sí o ẹ bá ra credit ok tẹ bá tẹ ra mo lè share credit fáwọn èèyàn gbà kan àwọn èèyàn máa ra credit síbẹ̀ but ẹ mọ̀ pé London lèmi wà so ẹ fún wa lówó kémi lè ra credit yẹn direct kálẹ̀ lè fowó mo ṣe send ẹrù kan ní wíìkì nísìn ẹrù yẹn bí almost 25 kg àwọn ẹrù tá a fẹ́ lò fún olóyè Ìgbòho fún mídíà tèmi ni o. Ayelogun called him in Woolwich last year and the boys were surprised to speak to Bros Osha. Àwọn iná àwọn yẹn máa ń dùn tó bá láǹfààní àti bá olóyè sọ̀rọ̀. I do that all the time. Mo fẹ́ kí àwọn tó wà lórí Koikimedia mo dẹ̀ ṣe máa kí àwọn tó wà lórí Koiki Odùduwà. Ẹ̀fẹ̀ ni mo wá ṣe lálẹ́ but ọ̀rọ̀ tó ní seriousness wà nínú ṣẹjẹ́ ń lọ sórí Koiki Odùduwà. Bẹ́ẹ̀ àyà mi ẹ̀yìn tí ní àkáǹtì yẹn lọ́wọ́ the same àkáǹtì yẹn náà ni ìyá mi First Bank. Mo kí ẹ ṣe gan ni ẹ̀wọ̀n 1000 naira ni ẹ̀wọ̀n tabari bí 100 people bá fún wa ní 1000 kò ní strain the next person Remi official àbúrò mi àtàtà Mr. Matthew Ìdòwú mo kí ló dé táwọn ará Ìbàdàn jáde àwọn tí mi kàn sùn ẹ mọ bọ́ọ̀ mi tó lọ ṣe program ní Ìlaro lánàá òun náà ṣì wà awake that means pé battery tí kò tí run down mo ti promise gbogbo àwọn boys mi tó ń bá mi ṣiṣẹ́ alọ́bìnrin kan náà ní obìnrin kọ̀ọ̀kan alọ́bìnrin bíi mélòó kan but àwọn kan ìsàlẹ̀ làwọn wà administrative section but ó ní ìkànnì máa gbọ́ ohun ẹ̀ báyìí ohun ẹ̀ máa ń dún ṣápáṣápá sweet baby ni
òun ni sweet baby àárín wa a dẹ̀ máa ń kẹ́ bí ẹyin báyìí ni èmi àtàwọn tí mi ṣe meeting lánàá brother wa tó lọ ṣe ìṣẹ̀ṣe ojú kí ló tẹ kí ni lórúkọ program yẹn náà mo mọ̀ jẹ́ lọ sórí YouTube ẹ pẹ̀lẹ́ ọlọ́run fàlàfíà sára a ṣe program kan but a ti record ẹ̀ sí orí Facebook but àwa transfer wa sórí YouTube Ògún Àjọbọ we are not here to is that right number sir bẹ́ẹ̀ ni nọ́mbà tí mo pè fún yín yẹn òun ni nọ́mbà tó link pẹ̀lú account yẹn 07037649064 Mr. Adeyemi wọ́n fẹ́ really fún mi ní 1000 yẹn pé Koiki 1000 ò tí pọ̀ tó láti ok ẹ jẹ́ ok mo post nọ́mbà yẹn síbí ìbànú bọ̀ ọ̀rọ̀ owó ṣe kókó fáwọn ọmọ Ìjẹ̀bú so àkọ́kọ́ yanjú ọ̀rọ̀ owó náà ká tó máa bá program lọ mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa 9064 so 07037649064 yeah number to link mọ́ account yẹn yẹn we are not here to force anybody pé dandan láti ṣe òṣà ọmọ Jésù ni mi àárọ̀ lánìí sì mo lọ sí church ẹ máa pé bàbá ọlọ́mọ yìí kó payàn bẹ́ẹ̀ ni but online church ni máa ń ṣe mo ń lọ sí physical church ẹ mọ̀ pé public figure ni mí mo máa wà very careful nígbà tí bá làwọn èèyàn ní wọ́n pé nígbà tí bá dé church kan nísìnyí máa lọ máa shrine ní pastor ẹ mọ̀ pé èèyàn dẹ̀ ní dá mo dẹ̀ ń lọ sí mosque ní ibi ti tẹ́lẹ̀ kan máa lọ ń kírun ní Muslim Association of Nigeria local road wọ́n ti ń kọ́ new mosque wọn nísìnyí wọ́n ní ìdòwò gan sef tó fi parí ẹ̀ ìgbà kan MKO fẹ́ fún wọn lówó àmọ́ tó ṣẹlẹ̀ MKO bá fáwọn kan lówó kọ́ kówó fáwọn kan máa pamọ́ owó yẹn ẹ lọ gbọ́ Alhaji Kazeem mo kí àwọn Redeem mo kí àwọn KICC mo kí ìyá àdúrà ìyá dáadáa ìyá lálùbáríkà the philanthropists of our time mo ti lọ sí sẹ̀lẹ̀ church wọn dáadáa máa ń gbádùn tí bá lọ bẹ́ẹ̀ bí wọ́n wá parí ìjọsìn tó máa ń gbé àwọn àmàlà kan jáde àwọn ọbẹ̀ gbẹ̀gìrì àwọn ọbẹ̀ tó dáa but nísìmọ̀ èèyàn ti di public figure so ó gbọ́dọ̀ ní dọ́tà tí wọ́n máa jẹun ó dẹ̀ ní bọ̀tí yàn mí pé mo lè lọ sí church wọn bàbá Adéyẹmí máa ti bínú wọ́n náà wọ́n fún mi ní 1000 náà wọ́n ní 10,000 làwọn send wọ́n ní tó bá fẹ́ confam ẹ̀gbọ́n mo lè sáré check ẹ̀jẹ̀ ń fojú kan check kọ́ máa yẹ pé owó yẹn ibòmíì ló lọ ẹ̀jẹ̀ ń sáré kan èmi náà ní apps First Bank ó máa sọ fún mi nísìnyí pé owó ti wọ bẹ̀ mo tẹ̀ fi wọ àwọn mélòó ló ti fún wa ní 1000 ìyàn kan péré ló máa ṣe fún owó yẹn ò ti wọlé ó sì há o bò mo mọ̀ pé kò ní há ó máa land bí a transaction ní látọ̀dọ̀ yín sọ́dọ̀ mi ìyàn kan péré gbogbo ariwo tá a pa náà Mr. Káyọ̀dé Ọládipúpọ̀ nìkan ló send 1000 naira ẹ ṣe gan ni no problem àwọn tó kù máa ṣe send wọ́n ṣì ń wo bí a mo serious ní àbí mò ń ṣẹ̀fẹ̀ ìyàn kan péré láti nǹkan tá a ti pariwo 1000 ìyàn kan péré ló ṣe send owó pẹ̀lú brother wa dáàdi wa tán náà ti send bó mo tí ì rẹ́ tí mo ń dúró kó wọlé. Now mo ní àwọn ará Ìbàdàn jáde fún protest kí ló dé ọdún Ògún ni wọ́n ṣe nílàró it is a network mo kí bàbá Bòbóyè Tèmídáyọ̀ mo ó possible yẹ ó possible pé kò dàbí ti bí báyìí kò tí yàrá náà fún mi ní 1000 naira àbí 1000 pounds nísìnyí máa tètè rí lẹ́sẹ̀kẹsẹ̀ but in Nigeria a ṣì lọ through networking Nigeria problem country we are not forcing anybody to become olóòṣà torí à ń ṣe Yorùbá nation no àwọn èèyàn mix it up Bible mi ó wà ń bí Quran wà ń bí ọmọ babaláwo dẹ̀ lèmi náà èmi náà ti dẹ̀ ọmọ babaláwo ọmọ èṣù ni mí èṣù dẹ̀ ń ṣe Satan nígbà kan la mọ̀ but ní at 40 plus níbi tí ilé ayé dé nísìnyí yẹn kan gbọ́dọ̀ kó mi lómi ọbẹ̀ jẹ́ I believe in Islam I believe in Christianity I believe in Hinduism I believe in Buddhism àwọn náà pa àwọn Buddha yẹn ló ní tẹ́ bá rí temple wọn ní ọ̀nà Wembley àwọn tó ń gbé ní Wembley area wọ́n lè confam ẹ̀ ó tóbi débi pé ìnìbá pé wẹ́dà yìí tutù nísìnyí ìjọ kan máa ṣeré lọ síbẹ̀ máa lọ show yín ní temple yẹn ẹ má yẹ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó díjà lẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá gbogbo gbàlà wa máa ń sọ kódà mo ti sọ fáwọn èèyàn pé lórí platform tiwa o
ní tó bá mú yín pè mo fẹ́ gbọ́ bí ọba mú Jésù wá kò lè fix Nàìjíríà no ẹ má ká máa lo phrases yẹn tẹ́ bá lọ sórí platform ẹlòmíì náà. God bless you from Mama Bolaji. Okay, mo ti rí ẹ. Ṣé sweet princess wa lélẹ̀? Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀. Ọmọ ẹ ló dùn báyìí, àwọn ọmọ Oòduà. Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀. Mo ti rí message ẹ̀. Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀. Bá ń kí ìyàwó àtọmọ. Gbogbo wa tá ń struggle káàkiri ní gbogbo àgbáyé. Àwọn kan struggle. Ẹnìkan ló mọ̀. Bàbá mi kan pè mí, wọ́n ní Koiki, wọ́n náà sọ̀rọ̀ immigration làwọn ní káwọn pè ẹ̀ wàláì mo rí rẹ́rìí láyé mi bọ́mọ́ tí a ti ń ṣiṣẹ́ lórí kéèsì wọn. Wàhálà ń ṣẹlẹ̀ o. I don't want to go into too much details because these are personal conversation, but again tó bá ní immigration problem má fi bò true mọ̀mísí mi lèmi fi mọ̀ yẹn. Mọ̀mísí mi ló sọ pé immigration kò ń ṣe nǹkan tí yàn fi ń bò o gbọ́dọ̀ lahùn síta because lọ́ọ̀yà míì wà nílùú yìí charge and bail ni wọ́n ń ṣe lọ́ọ̀yà. Ẹ̀yin lẹ́rù pé lọ́ọ̀yà kàmáì tí wà tó wá sọ pé lọ́ọ̀yà kan báyàn ṣe case mọ̀mísí jẹ́ ń gbọ́ lọ́ọ̀yà ń báyàn ṣe case ó dẹ̀ wà Nàìjíríà látọdún 2. lọ́ọ̀yà yẹn ò lè wọlé mọ́ nìyẹn ó ti ní problem. Alẹ́ like I said mo float in a different area ni mo ń lò so ibi tí bá lọ mo tún padà sí bí báyìí. How can a lawyer be in Nigeria for 2 years ó dẹ̀ ń báyàn ṣe case pẹ̀lú home office òun gangan fẹ́ràn rẹ̀ ti ní problem pẹ̀lú home office ní unbelievable. mo rí rẹ mo tún gbọ́ yẹn rí lájọ́ tí mo ti dé ìlú yìí. Lọ́ọ̀yà tó ń báyàn ṣe case pẹ̀lú home office lọ́ọ̀yà fúnra rẹ̀ gan sí ní London àbí kò sí ní UK, let me put it that way, ó wà Nàìjíríà. Ṣé wọ́n practice láti nǹkan ṣẹlẹ̀ rẹ́rẹ́ rún nílùú yìí o. Mo bẹ̀yìn yẹn wa no matter what ẹ má fi ọ̀rọ̀ immigration ni ẹ má fi ṣeré. Mo bẹ̀yìn pẹ̀lú Elédùmarè pẹ̀lú gbogbo ntẹ bá mọ̀ tẹ́ ń sìn Jésù ni o ànábì ni o. Speak out so that your life can be saved. I'm saying the lawyer could be pursuing a political appointment. Kò lè wọlé ni mo fẹ́ go into other details. Àṣàlàyé fẹ́yìn lọ́la lágbára Ọlọ́run. Lọ́yà yẹn ti tọwọ́ bọ ṣọ́bọlọ̀ nílùú yìí ó ti sá. Let me just leave it like that. Lọ́yà yẹn ti ferege. Kí ni bàbá mi Adéyẹmí sọ wọ́n ní ẹ̀jẹ̀ nǹkan kọ́mẹ́ǹtì ẹ̀fẹ̀ ni mo wá ṣe lálẹ́ bàbá wa wàrí jìnnà dún ní Nigeria is weaponized naira. Jésù nìkan lọ́ba ní Koiki try to understand my message before cursing or abusing people. Mo ò bóyin náà mo ti get message ìgbà ẹgbẹ́ náà kọ́ Yorùbá ẹ kọ́ English ẹ kúkú tí mo kẹ́ mo gbọ́ Yorùbá dáadáa ní Koiki did not gan lẹ́ẹ̀kẹ́ kọ́ but òyìnbó náà olórí burúkú lóyìnbó àwọn náà lọ́dà wo problem sílẹ̀ tó bá yẹ pé mo ti kọ́ Yorùbá láti nursery ní ABDEAE ẹ mọ̀ pé yàn á lè gbọ́ Yorùbá dáadáa but instead of that mo lọ kọ́ ABCDEFGHIJKMLOPQRSWXYZ ìyẹn làwa lọ kọ́ àwa ta lọ sí private primary school and nursery onward nursery and primary school so ti kó báyàn ẹ wá ń kọ́ Yorùbá ní 21st century at age of 40 ẹ wá ní kí n understand nǹkan tẹ́ ń kọ́ bóyá ti wà ní London láti bí ọdún mélòó kan ẹ tẹ̀ máa dúpẹ́ pé Yorùbá mi ṣì dá díẹ̀ so nígbà mi tẹ́ bá kọ́ Yorùbá yẹn tẹ́mi bá kà níkà pé kò yé mi ẹ má fi ṣèbínú tó bá yẹ pé public school nìyá mi rán mi lọ tó yẹ pé Yorùbá ló ń kọ́ níbẹ̀ òyìn ara problem tó yìnbó dá sí wa lọ́rùn nìyẹn ó gba language lọ́wọ́ wa body kìíní yẹn tẹ̀ wá. ẹ bá ń kí Alájà Adéyẹyẹ ìyá yẹn ó ná pírìgìdì owó látara ká máa ṣe ìmúlówà
mi láti dìde. Lẹ́yìn cotton ní oríṣiríṣi fáìlì ló wà níbẹ̀. So fáìlì oríṣiríṣi dẹ̀ ni máa ń mú jáde. Ìtàrà mo bí tó wá wà báyìí sí i. Tí ó tẹ̀ ti jábọ̀ ni. Ẹran wọn kíní tí Alájà Adéyẹyẹ máa ń fún wọn yẹn. Ti da gbogbo inú ilé mi rú ojoojúmọ́. Èmi àti wọn máa ń jà ní ilé mi. Wàláì. Ẹ̀wọ̀n bí tó wà báyìí. Ó dẹ̀ kí n rí. Kọ́sìkò gbọ́dọ̀ máa lọ jìnnà kúrò lára mi. Náírà ó ń di value lójoojúmọ́ ni. Náírà ó ń di value lójoojúmọ́ ni. Kò ní value kankan mọ́ lára. Ẹ̀yà ṣe báyìí. Ẹ̀yà farabalẹ̀ wá dáadáa. Ẹ̀yà farabalẹ̀ wá dáadáa. Magazine tí Gbẹ̀du ṣe nígbà yẹn kọ́ ni ẹ̀gbọ́n mi ní oníwàhálà. Gbẹ̀du oníwàhálà á sọ̀rọ̀ lọ síbi á sọ̀rọ̀ lọ sọ́hùn. Máa wọ́n dà nígbà mi pé kí ló máa ń ṣẹ̀gbọ́n mi yìí gbọ̀nsẹ̀. Ẹ̀rọ máa ń jẹ́ káwọn èèyàn bá ọkọ̀ gbà sí fún wọn. Àwọn èèyàn mọ̀ pé mo nífẹ̀ẹ́ Gbẹ̀du. Gbẹ̀du fúnra rẹ̀ gan wàhálà pọ̀. Ó jábọ́ sílẹ̀ lẹ́nu. Mo fẹ́ kó lọ jìnnà. Alájà Adéyẹyẹ ló ṣe wàhálà kìíní. Ó jẹ́ ṣe cotton ní fún àwọn ará àtàwọn máa rí gbogbo mi lẹ́nu. Ìpínlẹ̀ ti ṣù. Mo lè fẹ́ kọ́ máa rí mi lẹ́nu. Fẹ́ ká padà. Òyìnbó gba language lọ́wọ́ wa. Ẹ wá ń kọ èdè Yorùbá. Ìyá mi Adésanya ní Koiki is ABDEEFG gbì. Ebi ọmọ yẹn o. Díẹ̀ ni mo mọ̀ ń bẹ̀. Bọ́ mo mọ̀ ABCDEFGHIJKLMNOPQRSWXYZ. When I know my ABC. Tó bá ti wá mọ̀ ABC, wàá máa join A for apple, B for ball, C for cat, ABCD, D for dog, E for egg, F for fish, H for hen, adìyẹ. Ìyàn mélòó ló sì ń jáde ní Nàìjíríà? Tokyo náà ti bínú ní Koiki. Ṣòro pàwọ́ náà lówó lórí TikTok ni àbí TikTok kẹ̀ lórí Instagram. Bá mi ju àkáǹtì yẹn wá níbẹ̀ fi kankan síbẹ̀. O lè máa béèrè 1000 lórí social media ká má rí fún ẹ. Pàtẹ́ ní púpọ̀. Ṣẹjẹ́ ń lọ sórí Instagram kí n lọ ju owó síbẹ̀. Òun nìyẹn. Fọlá ṣe máa sẹ́ndẹ̀. Ó dà pé mo ti sẹ́ndẹ̀ àbí. Òun nìyẹn. Ṣẹjẹ́ ń pin ẹ̀ mọ́lẹ̀ so that kó lè wà ní live. Ṣé mo lè pin ẹ̀ báyìí? Àwọn kan mọ gbogbo àwọn kìíní yìí lò ju àwa lọ. TikTok ti gbá wa dànù. Gbẹ̀du ló ṣe magazine. Gbẹ̀du bá sọ̀rọ̀ lọ báyìí á tún sọ̀rọ̀ lọ báyìí. Ẹ̀gbọ́n mi ni. Ọ̀dọ̀ wọn kọ́ mo fẹ́ lọ lálẹ́. Níbóláwà lẹ́ẹ̀kan mo ṣe ń kí àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ wa. Mo ní kò ń ṣe dandan pé tá bá ń ṣe Yorùbá nation, nobody is forcing. Bàbá mi Fab ní QRSTUVWXYZ. Now I know my ABC. Wọ́n kọ́ wá ti mọ ABC. O lè ṣe èdè yẹn lọ́gbà lọ́wọ́ tiwa. Táwọn pariwo nísìnyí pé a ti wà ní problem. Àwa ń kọ́ English. Yorùbá rè a lè kọ́. Èmi ò lè kọ́ Yorùbá bí mi ṣe wà báyìí o. Bọ́ mo lè kà bọ́ àti kọ́. Problem ni. Mo mọ̀ pé Yorùbá alphabet nìyẹn. Lẹ́sẹ̀ nìyẹn. How can we support our mother burial? Tẹ́ bá send message sí mi. You can send direct to his account. Ola account kan tó ń lò. Tẹ́ bá mo fi pé account yẹn lórí social media. Tẹ́ bá reach out sí mi. Ẹ kọ́ bá mi share receipt padà. Or tẹ́ bá fẹ́ send it through me. O guarantee padọ́dọ̀ lóye. So whichever one tẹ́ bá prefer. So tẹ́ bá reach out sí mi but ní pé account yẹn. So ìfọyín tó bá fẹ́ support òkú ìyá Ìgbòho. So bó ṣe jẹ́ nìyẹn Mr. Adéyẹmí. So tẹ́ bá ní nọ́mbà mi lọ́wọ́ ẹ kàn sí mi.
ẹ̀ tó bá mọ nọ́mbà mi tẹ́ bá ti lọ sórí Koikimedia website ẹ̀ bá nọ́mbà mi níbẹ̀. Yoruba nationalism awaken at free will, I force anybody. Ẹ̀ tó bá wá náírà account tèmi 30 96 80 88 48 ìyẹn 30 mẹ́ta òdo mẹ́sàn ẹ̀fà ẹ̀jọ òdo ẹ̀jọ ẹ̀jọ ẹ̀rin ẹ̀jọ. Yorùbá mi náà ti da, èmi náà ti di olóyè Ìgbòho. Ìyàtọ̀ kan ní pé mi ò kọlà, olóyè ní níbi tí ìlà tó ń kọ identity tí òun nìyẹn. So we are not here to force anybody to become Olóòṣà, but that is what we are. A ní culture tiwa, we are one people, one language. Yorùbá ni mí kó tó di pa àwọn British, àwọn ṣekúṣẹyẹ, àwọn ló dé ló bà gbogbo ẹ̀ jẹ́. Àwọn Britain ló dé ló dà gbogbo ẹ̀rú bí ẹsẹ̀ télọ̀. Àwa ń try láti revive ẹ̀ nísìn. Lóòótọ́ àwọn kan ní ọ̀nà tẹ́ ń gbà yẹn kò lè ṣeé ṣe dáadáa. Baba mi Fab sọ pé the problem is still there now. Parents prefer to speak English with their children in Yoruba land. Even gan ní abroad, àwa náà ṣe ń bá àwọn ọmọ wa sọ òyìnbó tó pọ̀ jù. Kò dẹ̀ dá, kò yẹ ká máa bá wọn sọ òyìnbó tó pọ̀ jù. Dóònà àwọn ọmọ ìlú ìyàtọ̀ tí wọ́n ní pé àwọn máa ń gbọ́, bọ̀ wọ́n lè má lè sọ. Àwọn èèyàn ti bínú, ó dà pé owó yín ti wọlé o. Bàbá mi Olúyẹmí sí àná kò ṣe mọ̀tìmẹ́tò sẹ́ǹdì yẹn. Ìyá dáadáa nìyẹn, náà kí tó dárúkọ àwọn ọmọ. Àwọn tí ìyá mi dáadáa ni wọ́n ti send 10,000, then there's another 10,000 mo guess pé tí bàbá wa dé yẹmí nìyẹn, so a ti rí 21,300 naira ló wà lákàntì yẹn, so that means pé 300 naira ni balance mi as at yesterday. Every day la náwó, as at yesterday 300. Even gan àwa tá wà ní. Is religion stopping us from getting Yoruba nation? I'm a Muslim, most especially Muslim religion is the problem. Well, like we always say, gbogbo religion ló ní problem tiwọn, but àwọn èèyàn wá mix it up. Wọ́n rò pé torí ẹ̀sìn babaláwo òòṣà la ṣe ń sọ pé a fẹ́ Yoruba nation now. Àwọn kan complain pé àwọn like orí olókùn, mo ní no problem. Ẹ tẹ̀ yẹ ká kọ́kọ́ kúrò nídìí ràtìràtì, ká tẹ̀ kọ́kọ́ bọ́ sí ibi tá à ń lọ. Tabati débi tá à ń lọ, then we can talk about a lot of things. And tó bá ṣì need account number, mo láti unmute because ó ń fún mi ní screen mi ní bíbá mo like it. So tẹ́ bá need ẹ sọ fún mi, màá fún yín padà. Tẹ́ bá lọ sórí website mi koikimedia.com ẹ bá níbẹ̀. Kí ló dé táwọn èèyàn jáde fún protest ní Ìbàdàn after the accident? Because a lè classify it now as an accident that was not meant to happen ní Bódìjà. Àwọn èèyàn máa jáde rárá kẹ̀ wọ́n protest wọ́n ṣe nothing. Kí ló dé? Ṣé wọ́n bẹ̀rù Ṣèyí Mákindé ni? Ṣé òfin ní káwọn èèyàn máa protest ni? Why Tokyo ti bínú tán ó ní Koiki mo ti bẹ́ẹ̀ ju 20k síbẹ̀. Ok, màá wò, màá tún refresh, màá check ẹ̀. Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. Aago mẹ́ta ṣẹ̀fẹ̀ lọ lò ní àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò. Ó bá dọ̀là èmi náà ní wàásù, mo ní pásítọ̀ méjì tí mo like, bọ̀ mo fi dárúkọ wọn lórí social media. Tèmi náà máa ń gbọ́ sermon wọn and I enjoy it. Kọ́lọ̀ kó wà pẹ̀lú gbogbo wa. Ọ̀rọ̀ ẹ̀sìn kan ni agbédání. Yorùbá nation kí ló mean? Téèyàn bá sọ fún wa pé Yorùbá nation kí ló mean? Tabarẹ̀ ẹni tó fẹ́ pè wọlé studio number wa tẹ̀lé fi pè òun náà ni +44 74 044 05917. Kí ni wọ́n ń pè ní Yorùbá nation? I am talking to the real Yoruba people. Don't wait for your life to be taken before you join Yoruba nation movement. Ẹ mọ̀ pé ilé mo ti máa ń sọ láti last year, bọ́ mo ń sọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Bàbá Akíntóyè tí wàá rán mi létí pé Nigeria has dragged our people into poverty. On Tuesday ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀. Mo kí Grandma Comfort Adeleye wọ́n ní every religion have the good and the bad side, especially those of us practicing it. Bẹ́ẹ̀ni àwa náà ta jẹ́ ọmọ mùsùlùmí gan alágídí, ẹ̀yin náà ta jẹ́ ọmọ kìrìsìtẹ́nì ẹ̀yin náà lágídí, àwọn ọmọ babaláwo gan they get as it be. But ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti kọjá ọ̀rọ̀ dẹ̀nsẹ̀, ọ̀rọ̀ ilé ayé wa là ń sọ nísìn.
Nigeria ń deprive wa of so many things. Solution kan tó lè solve òun náà ni pé ká béèrè fẹ́tọ̀ wa. Ẹ̀tọ́ yẹn la wá ń béèrè fún. Bàbá mi bóyè ni I need the account number láti America pé Koiki ìwọ́kẹ̀ wọ́n máa béèrè èlò ló ń béèrè àwọn àti America máa sáré send $5 sí ẹni sìn through tap ẹ bá wa ṣe tap through àwọn sisters wa tó ń ṣe tap ó dà ń pè tí Lady K lengthy àbí kí ló pè tí wọn ẹ lo details wọn yẹn kẹ bá send $5 so èèyàn kan béèrè account number ní bíbá ṣe jẹ́ sáré send ẹ̀ kí má lọ gbàgbé torí ìgbàgbé ni kò dáa àìmọye àwọn tó fi fún mi lówó kan tí máa ń gbàgbé àwọn ní Koiki àwọn ní kò send account number òkúkú dá wa lóhùn so tó bá dẹ̀ yẹ wá send ẹ̀ ẹ má bínú sí mi kò ń ṣẹjọ́ mi náà so ẹ jẹ́ n sáré fi account yẹn síta mo dẹ̀ mọ́ lórí mọ́ mo bọ̀ ẹ jẹ́ ká tó gbogbo mo send ẹ̀ sílẹ̀ nǹkan ẹ ṣé gan ni grandma mo ti rí ọwọ́ yín láti òkè lọ́hùn ìyá mi First Bank ẹ ṣé gan ni First Bank làwọn ti retire àwọn yẹn bá retire wọn ní san pension fún wọn Nàìjíríà nìkan ni ẹ ti ń ṣẹlẹ̀ ìrora àwọn ọmọ sí wa nísìn wọn ní láti lọ máa drag owó wọn pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí nígbà tó yẹ pé àwọn lọ ṣiṣẹ́ yẹn so ọ gbọ́dọ̀ sanwó yẹn fún wọn so lẹ́ẹ̀kan sí account number yẹn fẹ́ni tó bá ń béèrè First Bank náà ní Ọláyọmí Koiki kò pé méjì ẹ má mix ẹ pẹ̀lú Koiki mi o 30 96 80 88 48 ní dáwọ́ ẹjọ́ àdẹ̀ ní dáwọ́ àìsàn fúnra wa o the last time táwọn wáyé wọn ni ó mà ti rẹ Koiki ẹ bá ń dáwọ́ fún London ni mo wà wọn ní ṣe yẹn níbí báyìí o wàláì kò ní pa àwọn kan ń raise owó kan fáwọn critical illness but wọn ní dáwọ́ ẹ̀sán fẹ́mi wọn lẹ́ni dáwọ́ ẹjọ́ fẹ́yìn náà so bó ṣe jẹ́ nìyẹn so tá a bá ń ṣe lé à ń yọ̀ síra wa lọ́rùn ni so mo mọ̀ pé bá a béèrè ẹ máa fún wa so for the fact pa kan béèrè à ń yọ̀ síra wa lọ́rùn ni it is just to keep us going at least kẹ́yìn náà máa fi encourage wa mo tún refresh ni bẹ́ẹ̀ ni Tokyo ó ti sọ pé òun fi 20,000 síbẹ̀ wàláì kò parọ́ bàbá wa bóbó yìí ẹ máa ti bínú tán 20,000 lẹ fi síbẹ̀ another 10,000 kan ti wọlé so a ti rí 41,307 wọ́n kàn fún yín ní balance mi ni kò má tà 300 náà ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ so ẹ ti fún mi ní 41,000 lálẹ́ yìí mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ jẹ́ ká wo how far we can go again now tabarẹ́ni tó fi bá wa dá sétò ní òru yìí ẹ lè pè wọlé bọ́dà ẹ pẹ́ fi pé ẹ fi comment ń síbẹ̀ kájọ máa kà á mo fi lọ wo comment Hong Kong is a lovely place 1983 ni mo sì mi ti kọ́kọ́ lọ sí Hong Kong aago lọ́mọ lọ́n rà wá láti ìdí tí mo ṣe rántí ni pé àwọn aago kan máa wà nígbà yẹn àwọn ìlú yẹn ti lọ wọ́n ti wà advance ti pẹ́ tó bá kó àwọn aago yẹn dé báyìí aago yẹn máa níbi bèbè lórí wàṣẹ wàá ṣí báyìí aago yẹn máa tick nínú so ìtorí pàwọ́ jẹ́ ọmọ ìyá tó ń tago ojoojúmọ́ la máa wọ different wọn lọ sí school kẹlẹ̀ wò gbà yẹn ẹ imagine tó bá yẹ pé Nàìjíríà náà ń produce aago káàtẹ́ wá sọ pé à produce aago nítorí pé à ní the expertise or à ní the know-how ṣé kò jẹ́ ká tí máa develop aago ṣíṣe tiwa náà ẹ rí i pé aago kan ni mo wọ̀ sí bíbá yìí nísìn tá a bá lọ wo àwọn tó ń ṣaago ní China a rí i pé ó lè jẹ́ àwọn ẹlẹ́wọ̀n gan ló fi ń ṣe ló máa ń ṣe àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n àwọn communist party dẹ̀ làwọn so they are very àwọn dàbí àwọn party ti Canada ti America ti UK tó bá ní ẹlẹ́wọ̀n máa ṣaago ó máa ṣaago 50,000 tó máa fi kúrò nínú prison yìí ó máa ṣe ni kí ló dé bàbá wa John Ọbátẹbọ wọ́n ní èmi náà ti send a little token mi ẹ ṣé gan ni àtún refresh ẹ later in another kí má máa jẹ́ pé ní léraléra ẹ jẹ́ ká tún fún ní space màá tún sọ àwọn tó tuntun fún wa lówó but so far 41,000 láti raise mo dúpẹ́ lọ́wọ́ yín at least èmi náà lè ra credit fáwọn ọmọ yẹn láàárọ̀ la èmi náà dẹ́ mo ṣéǹjì àtọ́jú mọ́ àlẹ́ ibi lọ́hùn èmi náà ní family ní Nàìjíríà tó ní di náírà láti 1983 ṣe 83 ni mo sì sọ lẹ́ǹkan mo sì ti lọ sí 23 countries around the world Hong Kong wà lára ìlú tó lọ mo rántí títí di àsìkò pé aago lọ́mọ lọ́nrà ní Hong Kong kò ṣòwò méjì míì ju aago lọ wristwatch business ni mo sì mi lọ́n ṣe ní Hong Kong
in large quantity ni o kò ń ṣe no be small thing o wọ́n máa ń supply ẹ̀ sí jàǹkàrà níjọ́ náà lọ́hùn ẹ̀kọ́ àwọn ìyá yẹn ní owó lọ́wọ́ so they do big business kíyàn wá sọ pé irú ìyá yẹn máa sá kúrò ní Nàìjíríà má jẹ́ kíyàn bá fúnlẹ̀ o everybody sá kúrò ní Nàìjíríà ni o dọ́là àti náírà ló wá di wàhálà ni mo sì máa sọ pé 1983 ni mo sì kọ́kọ́ máa lọ sí Hong Kong that shows pé ìran Yorùbá we always explore brother mi kan wà ní Hong Kong nísìnyí wọ́n pè mí lánàá wọ́n send the voice mo reply wọn wọ́n fẹ́ raṣọ wọ́n ní Mr. Koiki ṣe mọ̀ pé mi ò tí ì níwèé láti kúrò nínú Hong Kong mo wá ṣàdúrà fún wọn pé Ọlọ́run á jẹ́ kí ìwé yín kó jáde. The reason why Nigeria has kept us in this darkness tá a tètè mọ̀ ni pé àwa kan ní ambition pé Nigeria máa ṣiṣẹ́. I'm talking about our parents, so they were working towards to keep Nigeria going. Àti Yorùbá àti Mala àti àwọn Igbo àwọn kan jẹun lọ ni. Please, every time you're on the program, make sure you continue telling us about the account, please. Most of us, we are at work. Oh, okay. Ẹ ṣé gan ni. Wọ́n ní kí n máa make sure pé Koiki máa jẹ́ kójú tiẹ̀ máa mention ẹ̀ fún wa torí nígbà míì gan a lè fi fún ẹ lówó kó jẹ́ pé ó mọ̀ wọ́n náà kúkú mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà kí wọ́n tó béèrè àwọn mẹ́fà ti béèrè so account number ẹlẹ́ǹkan sí 30 96 80 84 48 ẹ lè kọ́ sí ẹgbẹ́ báǹkì yín kẹ́kọ̀ọ́ sọ pé jọ́kọ̀ máa fún Koiki lówó bọ̀ mo ti lówó yẹn nísìnyí mi náà ní gbèsè tí mo fẹ́ san Ọlọ́run bá san gbogbo gbèsè wa. The question is, and thanks so much for those that have given us that contribution and tó bá fi support ti Olóyè Ìgbòho ẹ lè send it sí wọn direct but ẹ bá pè mí máa fún yín account number yẹn kọ́ share receipt pé Mr. Koiki èmi náà fún Olóyè ní 1 million kó fi ṣèkú tó bá dẹ̀ pé èmi náà lè send it through àdọ́dọ̀ wọn lágbọ̀rọ̀ Ọlọ́run. Grandma náà sọ pé ìyàwó Comfort Adélẹ̀ wọ́n ní in those days Hong Kong was the home of wristwatch. I don't know if it is still so. Ṣé pé náà gbàgbé yẹn kọjá àwọn ìyá yìí ti travel àwọn ìyá olówó òwò là ń ṣe Nàìjíríà wa gbọ̀wò lọ́wọ́ wa àwa sọ Dangote di olówó èmi ò ní problem pẹ̀lú Dangote o àwọn Ọbásanjọ́ bí a nísìn tí Tinubu náà wà níbẹ̀ òun náà máa sọ àwọn ọmọ Yorùbá kan di olówó ńlá tó máa compete pẹ̀lú Dangote because mo wo fídíò Alhaji Kazeem yẹn. I don't agree with everything he said in that interview, but I agree with most things he said. One of it is that why give Dangote, the leverage against every one of us? Dangote was given a very powerful opportunity. Tọ́ba ní pé Koiki wọ́n nìkan náà máa kó airport ìwà Nàìjíríà, èmi náà máa lówó tí wọ́n fún anybody access láti kó wọlé. Owó máa dé ó máa dé bí gbígbà tó ṣògo owó ni. Nigeria did not give us the opportunity. Mo kí n lẹ́ẹ̀kan sí ẹ̀gbọ́n mi Tokyo. Tabana fẹ́ Yorùbá nation. Ṣé yẹn sọ pé ok ṣé gan ni dáàdi wa mo ti rí ọwọ́ yín 20,000 yẹn bàbá bòbó yẹn ṣé gan ni láti Yankee. Ẹni tó ṣì máa ṣe àtẹni tó ti ṣe àtẹni tó ò ní ṣe gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. We are always grateful here. I love what I do. Inú ẹ̀jẹ̀ ló wà. Nígbà tí mo ti sùn díẹ̀ yẹn tí mo ti tají tí mo lọ tọ̀ yẹn. Àná ìyàwó mi sọ pé ṣé mo ní ṣe program. Mo tẹ̀ sí mi pé mo gbọ́n tó ń sọ. Àwọn ọ̀gbẹ́ bàbá yìí sometimes mo wọlé lọ mo lọ sùn bẹ́ẹ̀ ni. Ó ń bi mí pé ṣé mo ní ṣe program. Mo tẹ̀ dá lọ. Because sometimes you could tell if your body is tired. Kò kí wá make sense kí wá ní mo wá ṣe program tí mo wá wò bẹ́ẹ̀ tí wọ́n ṣẹ̀ nà ní nǹkan kò ní make sense. So sometimes tára bá sọ pé ó rẹ body but like mo ti sùn díẹ̀ ti sùn láti 9 10 11 12 1 2 so mo sọ 5 hours tí bá fẹ́ lọ resume síbi iṣẹ́ tó ní Koiki ò gbọ́dọ̀ wọ́ bí àwọn ibi iṣẹ́ kan wà tí mo ti lọ ṣe tó yẹ pé aago 4 ló máa resume aago 5 ó dẹ̀ máa wọ night bus. Especially nígbà tí mo lọ ń claim cinema ní year kan lọ́nà Bayswater cinema kan wà níbẹ̀ brother mi kan ló gba contract yẹn tẹ̀mọ́ bí tọ́wọ́ àmọ́ nísìn
ìgbà yẹn làwọn ti sá kúrò Nàìjíríà ti pẹ́ actor ni wọ́n bọ́ mọ́ ní dárúkọ orúkọ wọn gbà yẹn tipẹ́tipẹ́ làwọn ti kúrò Nàìjíríà gbogbo àwọn actors wà láàrin tá a ṣe ń dáwó fún mo kí bàbá wa tó ń ṣe wàhálà yẹn a ṣe máa dáwó fún wọn wọn ní kò rálé kò kọ́lé kò sí system tó ń ṣiṣẹ́. Kí ni reason tí a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation? Mo ti jí sílẹ̀ ẹni ti Lagos Island àti ti mainland ẹ̀gbọ́n mi Yẹmi Fatoki wọ́n ní good morning Mr. Koiki happy Sunday. Bẹ́ẹ̀ ni oṣù yìí náà ti ń tán báyìí. Bẹ́ẹ̀ ni mo rí explosion yẹn ní Kaduna. Ṣé mo pa àwọn èèyàn àwọn ará Ìbàdàn tẹ̀ gbígbà tẹ́ ọ̀tẹ̀ sọ pé kankan ṣẹlẹ̀ mọ́ àtẹ̀rí kọ́tẹ̀ gbé ewé jáde kọ́tẹ̀ protest fún ìjọ kan pé àgbà ó everybody just quiet. Mr. DJ_Abele mo kí ẹ̀ tẹ́wà lórí Instagram ẹ bá wa comment káwa náà lè kí yín mo kí yín lẹ́ẹ̀kan sí bàbá wa Jésù nìkan lọ́ba thank you so much. Èmi ń bó èbó lórí bíbá yìí lẹ́ẹ̀kan kan tá a bá bó èbó gan mọ́ sí mi gan máa ní náà kò necessary but ẹ̀mọ̀ pé kò sí bá ṣe lè ṣe program nígbà míì tí inú ò ní bíyàn especially sometimes ẹlòmíà kọ́ wa sọ jágbajàgba but we are human being kò dẹ́n ṣe mí nìkan kódà Daddy Freeze náà máa ń bínú ṣé wọn kí n bá lóye náà máa bínú but ó gbọ́dọ̀ control torí ẹ̀ òun ká comment tó o bá ń ṣe program ẹ̀ but nísìnyí tóun náà ti ń ṣe program tiẹ̀ òun náà ti ní program tiẹ̀ ó ti ní platform tiẹ̀ mo rántí orúkọ platform tiẹ̀ mọ́ nísìnyí I'm sure pé tó bá ń ṣe program tó bá ń ka comment èpè ló máa fún yín but we try to be civilized on this platform but sometimes àwọn èèyàn lè mú wa bínú gan. Mo kí àwọn tó ṣe Ògún Àjọbọ festival ní Ìlaró àwọn ará Ìlaró wọ́n ṣe fùfú ju kílò dálẹ̀ lọ fùfú yẹn ó yẹ ká ti package ẹ̀ débi pé a máa export ẹ̀ mo ti lọ ṣe interview fún ọ rí ní years back bí ṣe débẹ̀ báyìí tí mo gbé kámẹ́rà àwọn ìyẹn kan ti wá nígbà kan rí mo ní mi yàtọ̀ mọ́ mi akọni kákọ̀ kíyìn ni kò ń ṣe because àwọn èèyàn máa ń take advantage àwọn ìyá yẹn ìyá tó mọ ní tó ti gbé fídíò yẹn lọ tó ti lọ fi gbowó níta NGO so bí ṣe débẹ̀ báyìí tèmi náà fẹ́ record wọ́n níyàn kan ti wá náà bó ṣe sọ pé òun tún padà bọ̀ táàrí mọ́ nìyẹn àmọ́ nínú èmi ò sọ pé mi padà bọ̀ akọni ká kéyìn ká dẹ̀ bèrè kílẹ̀ ń ṣe ń bí dà sọ many people took advantage of that. Nigeria is a catalogue of problems, many problems, and there are daily problems that one of them is ìtàjẹ̀sílẹ̀ mo kí ìyá mi Eunice ẹ jẹ́ máa pín àwọn kankan mọ́lẹ̀ ìyá wa Eunice Ọlọ́run tọ́ba mo kí yín mọ́ mi ṣàlàfíà lẹ́wà àwọn ìyá yìí ò fi dàgbà dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò yìí a gbé fóònù sẹ́gbẹ̀ẹ́ báyìí pẹ̀lú glasses yìí kò ní bàjẹ́ fún yín. Our diaspora àti rọ́jú gan. We want to set up in Nigeria in the way that we àti calculate in another 30 years àti ma out of Europe, Asia, 45 years ẹlòmíì ò ti kúrò l'America. Mo rí grandma Òjó àwọn tó ní grandma nínú ilé àwọn kan grandma àwọn kan ti ní grandma ti di grandma but wọ́n sì tún ní ìyá nílé bàbá nílé. They are in their 80s. Kò ní anything tẹ́ kọ́ máa ṣe l'America mọ́ but ẹni bá máa lọ sí Nàìjíríà ní age yẹn medical problem oríṣiríṣi ló máa ń wà lára yàn olúkálukú ló ń nọ́ọ̀sì tiẹ̀ kọ́lọ́n fún wa lálàáfíà ara délẹ̀. Mo gbọ́ wòlíì kan lórí Alọ́rẹ̀ TV bàbá yẹn sọ̀rọ̀ dáadáa ó ní Ìbàdàn ó ní tó bá ti capture Ìbàdàn ká forget Yorùbá nation ó ní but ọba Elédùmarè kò ní jẹ́ kó rí Ìbàdàn capture ó wà lórí Alọ́rẹ̀ TV. You don't have to believe all these people that speaks but ó máa ń da kákọ̀ gbọ́ wọn kákọ̀ máa fi ṣe àkíyèsí. Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa ó sọ̀rọ̀ mo gbọ́ interview yẹn tán délẹ̀. The
present day Yoruba land diaspora ti ready láti transform ẹ̀ láti sọ di small London. Ṣèbí ibì kan wà tó ń pè ní ọ̀pá ṣáàbì kìíní kan nítorí Dr. Kẹ́mi Olúlọ́yọ̀ àti frustrate woman yẹn ó ní tiwọn lára but I love her aunty mi ni ó kàwé gan Nàìjíríà ò wọ́ọ̀kì fún ya yẹn àmọ́ value orí woman yẹn mo sọ fún èèyàn kan ní ìjẹta mo ní ìṣe mọ̀ pé sẹ́ẹ̀tì bàbá tiwọn ṣèbáwọn ni a máa sọ pé Second Republic táwọn military fi gbàjọba pẹ̀lú àwọn bàbá Ọ̀tẹ́dọ́lá àwọn ni Second Republic níjọ́ náà lọ́hùn ṣe mọ̀ pé ìgbà yẹn àkóbá tó ṣẹlẹ̀ fáwọn tí ó Kẹ́mi Olúlọ́yọ̀ because she lost a brother through a gunshot or something like that. You know, a lot of things happen within the family of àwọn Olúlọ́yọ̀. Bàbá wọn brilliant pa. Bàbá Dr. Kẹ́mi Olúlọ́yọ̀ ó mọ̀wé pa mathematician ni bàbá yẹn ṣì wà láyé. Àwa rírọ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àwa rí àwọn jágbajàgba àwọn jógbòjògbò tó ń pera wọn ní politician lénìí. Mo kàn flow ní different ibi tẹ́mi mi bá lọ darí sí ni o so mo ní topic but so mo lè lọ báyìí kí n tó padà báyìí. Wọ́n sọ location bí tọ́wà but she could be anywhere ó possible kò yẹ pé Canada lọ padà sí. Dr. Kẹ́mi Olúlọ́yọ̀ ó lè ní tiwọn lọ́wọ́ but she's brilliant. Nàìjíríà ò fẹ́ràn àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àfẹ́ òótọ́ and no media in Nigeria are ready to bring her on board because wàá bá wọn ṣiṣẹ́ because she will speak out the way it is. Mo wo life wọn tó ṣe lánàá ó ti frustrated 30 years in journalism, investigative journalism. Like I said, gbogbo àná la ní tiwa lọ́wọ́ èmi náà ní fault mi but what we are saying is that àmì system Nàìjíríà yẹn ó ti bà nǹkan jẹ́. Kí ló máa ń gbàdúgbò tí wọ́n yẹn náà ọ̀páṣá London àbí kinní kan ibi táwọn tó dé láti abroad ibi tó máa ń dé sí tọkọlé sí táwọn kan gbé níbẹ̀ bíi àwọn returnees of abroad. The diaspora were ready to invest in Nigeria in all different states títí délẹ̀ Yíbò àtọwọ́ drug o àtọwọ́ fraud gbogbo ẹ̀ ló ń kó wá sí Nigeria. Everybody was bringing the money back in the hope that something will transform and we will be able to play our own role. But àwa ti gbàgbé pé àwọn monsters àwọn ọ̀ṣàpá London ẹ ṣe gan ni bàbá wa Fab ọ̀ṣàpá London. Imagine tó bá yẹ pé ọ̀ṣàpá London náà wà ní Ìbàdàn ọ̀ṣàpá London wà lẹ́kìtì ọ̀ṣàpá London wà ní Ọ̀ṣun Ògùn Kwara Kogi ṣe mọ̀ pé it becomes the small London tá à ń sọ lóòótọ́ yìí because we will build àwọn ó lè jẹ́ àwọn akọ́lá tẹ̀ máa kọ́ ó lè jẹ́ investors kan ló máa lọ kọ́. Yeah, Dr. Kẹ́mi Olúlọ́yọ̀, that was the Commissioner for Education when I was in secondary school in 1960 ní Ìbàdàn. Mom sí mi lọ sọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn bàbá yẹn àwọn they were ready to serve Nigeria but Nigeria was not ready. Wọ́n kọ́ lọ ṣe kù náà lọ ṣe nígbà yẹn lọ́ fi gbá gbogbo àwọn bàbá yẹn dànù. Olórí burúkú làwọn military and kò sí military coup kan tó ṣẹlẹ̀ ní Africa tí West mọ̀ nípa ẹ̀ rántí Colonel Dombozo àwa kí ló pè níjọ́ yẹn ẹ rántí fídíò tá a máa ń play yẹn kó tó di pé laptop wa crash. Core value ẹ rántí the core value tó di core value core value títí tá a máa fi overthrow government core value America máa ń kọ́ wọn àti Britain the 1966 coup so 1966 coup yẹn ló take out àwọn bàbá àwọn Kẹ́mi Olúlọ́yọ̀ irú àwọn Ọ̀tẹ́dọ́lá lè ní nísìnyí àwọn kọ́ lọ opportunity again pé the same system yẹn àwọn tó mọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá dáadáa tó mọ dáadáa but again Nigeria can turn you to something. Ọmọ Olúlọ́yọ̀ was Ọ̀yọ́ state governor for 3 months bẹ́ẹ̀ni Dr. Olúlọ́yọ̀ before he was taken out by the military bank kan jẹ́ ní Nigeria and they were so powerful that
we could not question them at all. Lè question wọn pé intent ṣe yìí kò dáa. They took advantage because bẹ́ẹ̀ àní bàbá yẹn mọ máàsì débi porí ẹ̀ bí alájọṣọmọ lónìí. Ìyá mi rí sí àṣírí sọ pé Koiki mi ti send owó tèmi náà ẹ̀yẹ ká tó refresh lẹ́ẹ̀kan 40,000 lá níbẹ̀ yàtọ̀ sí 300 tèmi náà ra tọ́jú pamọ́ síbẹ̀. Ó ti di 61 ẹ ṣé gan ni. So ìyá wa rí sí bẹ́ẹ̀ ni confam wọ́n ní Koikimedia International wọ́n ló lè lé. There's another 10,056 ẹni ẹ mọ́ra wọn ẹ forúkọ sí ẹ ṣé gan ni. Once again fẹ́yìn tí ẹ contribute a ní akọ̀ fún ẹni 1,000 àwọn kan dẹ̀ ní awọ́ ti ju 1,000 lọ. So a ní fún ẹni 1,000 a fún ẹni 10,000 a fún ẹni 20. So a ti rí 61,000 yàtọ̀ sí 300 tèmi tó wà níbẹ̀ tẹ́lẹ̀ 361 naira ẹ ṣé gan ni we appreciate. A ṣe wà lórí live program live lẹ́wọ̀ yìí tàbá ṣe rẹ̀ tó fẹ́ pè ẹ lè pè wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ǹkan sí. Hong Kong ń ṣaago ní 1980 kí ló dé táwa náà ti bẹ̀rẹ̀ sí produce aago wristwatch. Ṣèbí a máa train no ṣèbí bá ti mo dé ìlú yìí a máa ní pé wọ́n máa ń train àwọn èèyàn àwọn kan ò lọ sí school àwa tátẹ̀ ẹ̀ka tátàtà díẹ̀ tàbá wá débi iṣẹ́ a máa rí pé what school did you go? No, I didn't go to no school. Ẹ ṣàrọ̀ mọ́ neighbor wa tí mò ń bí níjẹta èyí tẹ́ bá follow program tí mo ṣe níta mo ní are you going to school? Ó ní I don't go to school. Go to school báwo ní London university? Ó ní no I'm working. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti yé mi kò fẹ́ lọ sí kò fẹ́ lọ kò mí pé kò lọ sí university lọ́jọ́ iwájú but for now ó ń lọ ṣiṣẹ́ níbi tó ti ń ṣiṣẹ́ yẹn ara mọ́tò a máa san insurance a máa wà okay a dẹ̀ máa support àwọn family ẹ̀ but ìtara náà fẹ́fẹ́ yìí nìyẹn ní ti gbogbo afẹ́ nìyẹn a system that is working. So the question now is ǹjẹ́ a máa rí future ní Nàìjíríà? Mo sì máa ń béèrè yẹn because àwọn ọmọ Yorùbá kan sọ fún wa pé Koiki fọkànbalẹ̀ bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bàbá wa ní but èmi ò believe pé ó máa fún wa ní Yorùbá nation èmi ò lè believe pé Nàìjíríà ó máa pín Nàìjíríà fún wa but he has what it takes to do that. There's no doubt about it. Agbára wà lọ́wọ́ ẹ̀. He has what it takes to do that. But does he have the intention àníyàn láti ṣe? Bí a ló máa ṣe lọ́la ó máa ṣe lọ́túnla a rẹ̀ gbọ́dọ̀ gbàdúrà ikú fún cause tí Bọ́lá Tinubu bá kú pẹ́n Ṣètìmá gbàjọba nìyẹn terrorist guide ẹni tẹ̀ Ṣètìmá gbogbo alámọ̀ yẹn tó o bá rí fídíò Ṣètìmá tó ń bá terrorist jẹun lọ Google ẹ̀ pé Kashim Ṣètìmá terrorist ó máa gbé fídíò yẹn jáde capture video òun àti terrorist ọdún jẹun repentant làwọn máa ń pè wọ́n. A ní láti play video kankan gbogbo video yẹn mo play ní ọ̀sán ẹ̀ òru ẹ̀ ní kákọ́ fi bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ìwọ tó ń ṣe political party Nàìjíríà I understand ìtẹ̀mọ̀ṣe nìyẹn ẹ̀yin onímọ́tò we understand ṣèbí nǹkan tẹ́ ń ṣe tẹ́lẹ̀ nìyẹn ṣàmà wá sọ pé ẹ̀ ṣe tẹ́lẹ̀ ní ẹ láti ṣe tẹ́lẹ̀ because system yẹn ń tẹ́ ń ṣe tẹ́lẹ̀ ní but n táwọn sọ nísìnyí pé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ìyẹn Jagaban tó bá parí ọdún mẹ́rin àwọn ọ̀fun lọ́dún mẹ́jọ lórí bíbá yìí for now but èmi mọ̀ pé ó máa rig election kódà bọ̀bọ̀ kan wà lórí Twitter ó hate Tinubu débi pé ẹ mọ̀ pé àwọn Ìgbò yẹn àwọn tẹ̀ láìkì Tinubu rárá wọ́n máa ń pè ní drug certificate forger mo ní gbogbo tó bá wọn yìí ní kẹ́ pé kò mátà ó sì bẹ́tà ju Buhari lọ because Buhari ò tẹ̀ ní jàǹgbá kò ní kankan lóòótọ́ àmọ́ bíi tí Tinubu náà gbogbo ẹ̀ náà gbogbo ẹ̀kọ́ ṣáà ó di sapá ṣùrù ó di gbogbo ẹ̀ ọ̀rọ̀ Tinubu ò tẹ̀ yé wa ọ̀rọ̀ ẹ̀ ò yé wa result fake inú wọn ò ṣe drug but wọ́n sanwó ó dàbí kí n máa ní Koiki ò ṣe drug o àmọ́ àwọn tó ń ta drug ní London àbí wọ́n wá send owó sí ẹ mọ̀ pé tó bá dọjọ́ ọ̀la ìntàwá náà ṣe nílùú òyìnbó tá à ń ṣe tó bá dọjọ́ ọ̀la tí gbogbo wa máa wà láyé lálàáfíà àwọn kan náà máa fẹ́ lọ púlù rẹ́kọ̀dù wa pé bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ nílùú òyìnbó níjọ́ náà lọ́hùn irú èèyàn wo ni
it's going to happen. Kọ́ wá sọ pé Koiki kò ṣe drug o àmọ́ wọ́n sanwó owó drug lọ sí àkáǹtì ẹ̀. Kí ni yàtọ̀? Ẹni tí lè bá ní bàràwò. Kí lè bá mi sọ ẹ̀gbọ́n mi tó kí wọ́n ní Tinubu doesn't have anything to offer than to enrich his family. Kò tẹ̀ ní wá enrich his family ẹ̀dẹ̀ kan. Ṣẹ̀dá àwọn Lebanese. Mo rí Davido tó fẹ́ ra lé 1 billion sí Ẹ̀kọ́ Atlantic. Ó ní right láti rà, owó wà lọ́wọ́ ẹ̀, ọmọ bàbá olówó ni. But àwọn Lebanese ló ní project yẹn. Lebanese, mo ń gbọ́ program kan náà, mo rántí YouTube channel yẹn, mo máa lọ wo nísìnyí. Àwọn Chinese, ẹwà àwọn Mali lọ sọ pé ó ń rán ní Yorùbá Way. Àǹtí mi náà ó ti ṣe program ní lórí. Ìyá yẹn sunkún lórí program. Bí ṣáà kò tẹ̀ kọ́kọ́ yé mi tán ìkọ́ mo kàn join wọn láàrin program yẹn ni. Kí ni wọ́n sunkún fún torí Ọlọ́run báyìí? Àdẹ̀rẹ́ ni báwọn bẹ̀ wọ́n pé ẹkún yìí ti tó, but I could feel her pain. Wọ́n ti ní kí èmi máa sunkún mọ́ ni pé Koiki wọ́kẹ̀. Wọ́n gbọ́dọ̀ máa sunkún lórí program wọn. Àwọn Dagboru media 8 hours 54 minutes lọ́ fi ṣe program lánàá. Kẹ́rì pé wọ́n ti ya wèrè. Ẹ mọ̀ kí mo sọ pé àní topic lálẹ́ akọ̀ ń dá ìbá káàkiri ni. Mò ń wò báyìí ní sẹ́yìn kó sọ pé mo wà lórí program àní play, but 8 hours 54 minutes. Ìtọ́mọ̀ ṣe nìyẹn. 8 hours 54 minutes. That's like 9 hours program. Lọ ṣe lánàá. Tàbádẹ̀ wo gbogbo views wọn láwọn tí wọ́n rò pé àwọn bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Èmi kan tí mò ń jẹ́ pé Ìgbòho àtòṣàlájọ́ ń ṣe Yorùbá nation. Akọ̀nlọ́lá olóyè Ìgbòho pé tàbá dárúkọ olóyè Ìgbòho àwọn èèyàn ní kí lọ́mọ yẹn sọ́nbẹ̀ yẹn òun ló push olóyè. But olóyè fúnra rẹ̀ bá sọ̀rọ̀ traffic yẹn máa lọ. 3.2k view. Ṣé àwọn tó fi gba Yorùbá nation live tó ń gbàdé labour dédé? Ẹ lọ wo views àwọn sisters wa tó ń sọ̀rọ̀ tó yẹ pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa ẹ̀wọ̀n kí mi lecture lèmi lecturer ò dẹ̀ ní the traffic àwọn máa mú díẹ̀ tẹ̀ máa fi gbọ́ ni. But ẹ lọ wo views àwọn sisters wa tó ń sọ̀rọ̀ àwọn gbòógì ìyá wa tó ń sọ̀rọ̀ kí wọ́n máa ní mò ń ṣe ojúṣe but ẹ ti yé yín àwọn ìyá wa yẹn wọ́n náà pínyàn kan fi pè wọlé ẹ̀gbọ́n mi tí mi wọ́n ní Koiki ó ì tí sùn èmi náà sùn àjọ ń ṣe fàájì. Gbogbo ẹni tẹ́ wà ní pátí lálẹ́ ìṣẹ́ ti padà sílé. Ẹ̀gbọ́n mi tí mi bàbá dáadáa àǹtí mi kọ́ ń bẹ̀ sùn ni kí ló dé tẹ́ sùn? Ẹ̀gbọ́n sókè. A fẹ́ gbọ́ program yìí náà tàwa ti rí bí notification ìjẹ́rìí. Ẹ̀gbọ́n sókè wọ́n gbádùn yín. Ẹ bèrè question kan ẹni kí ló dé táwọn arábàdàn tí wọ́n jáde. Bẹ́ẹ̀ni mo máa kí ẹ dáadáa máa bí jẹ́ kẹ́gbọ́n mi sọ̀rọ̀ tán torí ìwọ náà máa ń kí mi dáadáa bọ̀ máa kí ẹ dáadáa mọ̀ ń bọ̀. Ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi tí mi mọ̀ ń gbádùn yín. Jẹ́rí èèyàn ló máa ń wà lẹ́yìn òrò tó rò fi máa ń ké. Tẹ́ ẹ bá wo Nigeria as at up to 2014. Yeah. Láti 2015 sísìn the only protest tó wáyé náà ní EndSARS yẹn. Wọ́n dẹ̀ ọ̀pá wọn. Because reason tí protest ò ṣe wáyé mọ́ ni wípé àwọn tó ń sponsor protest are up to 2014 àwọn ló wà lórí oyè ń sìn. Yeah, àwọn tó máa ń sponsor protest àwọn kan ló máa ń wà behind any protest anywhere in the world. Tẹ́ bá rí ti protest bá wáyé àwọn kan ló wà behind it, àwọn kan ló máa ń sponsor it. Àwọn tó ń sponsor protest láti jọ ní Nàìjíríà àwọn ló wà lórí oyè ń sìn. Okay. So ẹ̀ẹ̀kan tájàjà make move láti ṣe protest EndSARS wọ́n dá àmì síta wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lọ́nà. Nǹkan tí àṣẹ títí protest ò ṣe wáyé mọ́ Nàìjíríà ń sìn yẹn bíkọ́ àwọn ṣe ti gbà pé orí tírọ́ọ̀kì lọ́rì ní Tinubu Buhari gbogbo wọn wọ́n wà ní Àbújá tí wọ́n protest. Tí wọ́n kó wọn ra wọn sẹ́yìn tírọ́ọ̀kì tó fi máa ń da màálù báyìí. Òkodo ọ̀rọ̀. Àwọn tó ń sponsor protest. So àwọn náà ti wá wà lórí oyè.
àwọn wá ń try láti suppress àwọn tó fẹ́ protest. Exactly. Ẹni pé ẹ̀kọ́ tí àwọn èèyàn jáde ní EndSARS wọ́n dàbọ̀ bo ọ̀pẹ àmì even kí àmì tó jáde. Bẹ́ẹ̀ni sà. Wọ́n kọ́kọ́ lo àwọn tọ́ọ̀gì wọn kọ́ lọ obstruct kí nìyẹn. mo rántí bọ̀bọ̀ kan tó bọ́lẹ̀ nínú tó mú àdábà àtẹ bọ̀bọ̀ yẹn kẹ̀rẹ́ báyìí ó sì wà lórí àwọn ṣọ́ọ̀bù wa ti fi jẹ̀ nǹkan kan gan sẹ̀ nínú ìjọba tó ń lọ. àdá àti gbogbo ẹ̀ náà fi but àwọn youth wọ́n bẹ̀rù wọn wọ́n àtàkì wọn padà wọ́n fèsì wọn. ẹ gbọ́ ní interview kan wà ní TVC ní ibi a couple of 2 days after tí Sanwó-Olú tó arrest àmì ní orí TVC station. Bẹ́ẹ̀ni sà. Babájídé òtítọ́ jù. Yẹ ó tẹ̀ tí tó jọ́ mẹ́ta tí mo ti wò mo máa ń wo program yẹn bọ́ ó ti tó jọ́ mẹ́ta tí mo ti wò yẹ. Ó sọ wípé ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wípé ṣé àbí nítorí wípé Portable ó ń kí fún Koko Zaria ó kàn fẹ́ dá ló pé ṣé àwọn àmì yẹn ṣé wọ́n lè wojú Koko Zaria ni. Pé ṣé ẹni àmì lè dá Koko Zaria dúró. Mo gbọ́ yín dáadáa o. Ó sọ̀nà ó ní ṣé àmì ẹni Nàìjíríà àmì ó lè dá Koko Zaria ẹ mọ̀ Koko Zaria. Bẹ́ẹ̀ bí tẹ̀dá mọ̀ máa ń gbórúkọ ẹ̀ bí tẹ̀dá mọ̀ lójú. Òun ni ó dàbí second in command MC Olúọmọ. Ó ní ṣé àmì Nàìjíríà lè fèsì Koko Zaria ni. Ó ní because wọ́n mọ̀ wípé tó bá dọ̀rọ̀ ọbọ̀n àwọn boys yẹn náà níbọn lọ́wọ́. Yes, he said it. Ṣé pé àwọn pípù yìí náà ní ẹ má bínú gbogbo ẹni tẹ́wà lórí Koikimedia Odùduwà mo ṣe máa kí n dáadáa létà tẹ́gbọ́n bá drop ni mo gbọ́ yẹn ẹ̀gbọ́n mi o ṣé o tẹ̀sán nísìnyí pé ẹ má ẹ̀ka pariwo ṣé pé àwọn boys yẹn náà ní wọ́n lẹ́rù lọ́wọ́. Ebi Babájídé òtítọ́ jù ló sọ ọ̀rọ̀ yìí ó sọ báyìí tí ì ṣe pé mo rí báyìí mo ní wọ́n nǹkan tí máa yìí ń sọ ní ọ̀rìn yẹn now but òótọ́ ọ̀rọ̀ ló ń sọ dáadáa òun ló ti bá pé àwọn náà rán gbogbo àwọn tọ́jú yẹn jáde tó ti kó bọ́ fún wọn pé kọ́ lọ obstruct EndSARS protest yẹn. I can now see. Àwọn ló kó bọ́ fún wọn. So reason tí protest ò ṣe wáyé mọ́ àwọn tó ń sponsor protest àwọn ló wà lórí oyè nsìn. Ẹ wo Ìbàdàn tẹ́ ẹ wò yẹn I was born in Ìbàdàn. Ìbàdàn ni mo dàgbà sí ni mo ti lọ ṣe gbogbo school tí mo lọ kí tó travel out. Ẹ wo Bódìjà ẹ kàn imagine Bódìjà tẹ́ ẹ wò yẹn. Bẹ́ẹ̀ni sà. Bódìjà is equivalent tábà ń sọ pé Banana Island lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni Bódìjà tẹ́ ẹ wò yẹn ṣe rí o. Mo rí pé àwọn olówó gan ló wà lérí àyẹn gan posh area níbẹ̀ yẹn. Mo ní posh area níbẹ̀ yẹn àtọ́jú mi lórí bẹ́ẹ̀. Posh ìbáwo do you see any development in that place? Ní standard tiwa ní standard ti ilẹ̀ Yorùbá tiwa ní Nàìjíríà. It looks like a rural area. ẹ má ẹ̀ka nọ́ọ̀kì ẹ̀dínlẹ̀ ẹ̀gbọ́n mi bá máa bo díẹ̀ ẹ dàbí ẹ̀ náà fẹ́ á di bishop ní bí Ṣèyí Mákindé rò pé àwọn ará Ìbàdàn ló ń bá sọ mí náà àwọn ará Ìbàdàn wà educated ọ̀làdìkẹ́. Ok ẹ̀yin claim fún wa wípé ẹ sọ fún wa wípé àwọn foreigner kan ló ṣiṣẹ́ yẹn. Ntí Ṣèyí Mákindé ló sọ ẹ má nẹ́gbọ́n mi ló sọ ọ Ṣèyí Mákindé ló sọ ọ mo gbádùn yín. Kí ló dé tí wọn o picture wọn jáde kí wọ́n declare wọn wanted kárí picture wọn báyìí pé. Ẹgbà tó kì í ṣe olóyè Ìgbòho nìkan la máa declare wanted according to the federal government ní láti declare malian ni wọ́n ilé náà ṣe ń sọ̀rọ̀ báyìí malian ni wọ́n àlejò ni wọ́n lọ́dọ̀ wa wọ́n kàn wá kò sa ni àlejò ni wọ́n kàn wá kò sa ni. Òun ni olùkálùkù dúró lórí ọwọ́ ẹ̀. Àwọn kan ní ká má dúró lórí ọwọ́ wa pé ká ṣèjọ máa ṣe election ká máa kódà àwọn kan ní ká lọ ṣe political party àwọn kan tẹ̀ ní àti tà wọ́n oríṣiríṣi là ń gbọ́. Ó di Nàìjíríà ti expire. Mo máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi mo sọ fún ọ̀rẹ́ mi kan àwọn APC supporter ní ìlú ló ń gbé. Ó wá ń sọ kí mo ní wẹ̀ èmi o àmì Yorùbá
before Yoruba before Nigeria. Yoruba ti wà kí Nigeria tó wà. Bẹ́ẹ̀ni ẹ parọ́ yẹn lóòótọ́. Yorùbá land ti wà. Kí Nàìjíríà kó tó gbé fake nation ẹ̀ dé fake nation tó wà táwọn British tọjọ create fake nation. Fake nation. Àmì Yorùbá before Nigeria. Ibi tá a ti máa end up sí náà nìyẹn náà. Àṣìní wọ́n kàn sí ní ṣe kínní tó gbogbo ẹ̀ máa tó. Ó máa tó set. Ẹ̀gbọ́n mi tí Tinubu bá wá parí ìjọba ẹ̀ tí àwọn tó ń sọ pé Jagaban máa develop Nàìjíríà kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bá ṣe tán ṣé ó sì máa pàṣẹ náà látẹ̀yìn bí Buhari ṣé Buhari pàṣẹ jẹ́ kọ́kọ́ béèrè pé ṣé Buhari ń pàṣẹ fún Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí bí aka kọ́kọ́ béèrè bẹ́yẹn. Ó máa yà mí lẹ́nu pátá pé ẹ̀ kò lo 8 years after 8 years ẹ wá gbọ́. Kí ló máa ṣẹlẹ̀? Àtúndá wa padà sí oko ẹrú. Oko ẹrú ọlọ́mọdé aṣẹ́rú kú láyé wa. Àmín. Ọ̀dà. Àwọn èèyàn èmi ò mọ. Ọ̀dà àwọn máa ta wọ́n lómi Yorùbá yẹn fẹ́ ẹ bá mi kọ sínú comment section. Ẹ máa ta wọ́n lólobó. Ẹ̀gbọ́n yìí náà mo rò pé ti pẹ́ London Yorùbá ó dà pé mọ́mì tó ń sata sí lẹ́nu kò fi yẹ kẹ́ kúrò ní London Yorùbá yẹn sì dá lẹ́nu báyìí ẹ bá ń kíyà mi dáadáa pé kò ní bàjẹ́ fún ọkọ̀ bá tọ́jú ní. A máa ṣe ẹ̀fẹ̀ inú ẹ̀fẹ̀ náà láti máa mú òtítọ́ jáde. Safety domain ó ní òun kí ìyá wa Olúrẹ̀mí kí là ń kọ́ ọ̀gá bí pé òun dẹ̀ kí bàbá wa comrade Waris Jinadu àwọn mọ̀ nípa finance wọ́n tẹ́ bá ti collapse náírà mo kúkú rí ibẹ̀ mono shine ní greetings o boss Sunday Igboho Oòṣà wọ́n ní máa kí Igboho Oòṣà mo kí gbogbo ẹni tí ẹ ti fún wa ní 1,000 lálẹ́ àwọn kan fún wa 1,000 wọ́n ní náà Koiki àdé fún ẹ ní 1,000 àfún ẹ lówó tó pọ̀ ṣe gan ẹni tó bá ṣe ń fẹ́ account number yẹn bàbá mi fáàbù ní 26 years lẹ́yìn tí lò ní abroad kò tí ì pẹ́ èdè mi àti ńlájọ wà ní the same level kí ni káwọn tó wá ti lo 40 wá ṣe kọ́lọ́n kó wà pẹ̀lú wa kó jẹ́ kí ó rọrùn fún wa. Ta ló tún wà nínú ilé ta ló ti sùn ta ló ti sùn aago 4:00 ló lù ní Nàìjíríà ọmọ tó pe sáfù lílà in another 1 hour nígbà wọn pe sáfù must be èmi àti wà látàwọn àwọn woman's bill lánàá tí bá ti wo máa ń send pictures máa ní máa èmi náà ń wọ ẹ nínú ilé mi o àní àgbàlagbà báwo ló ṣe máa ń kí olóyè Ìgbòho yẹn náà ẹ jẹ́ kí mass bill bá mi kí olóyè ẹ jẹ́ ń pè direct lórí bíbá ẹ jẹ́ ń pè lórí ilé ni má pè lórí the studio number yẹn ni o ṣé o mind ṣé kí wọ́n gbá bẹ́ẹ̀ ya abẹ́ mọ́mì ló wà mass bill tó bá sí lábẹ́ mọ́mì ẹ jẹ́ ń gbọ́wọ̀n ẹ̀ kó wá bá mi kí olóyè ó ní bó ṣe máa ń kí olóyè dẹ́ pé tó lóyè gan bá ń gbọ́ níbi tó wà báyìí ó gbọ́dọ̀ máa fi dànsákì ránṣẹ́ sí mass bill ni kọ́lọ́ba wà pẹ̀lú ẹ̀yin kan ti complain mo ti sọ fún náà pé headline yẹn mo ní ẹ fi mass bill sílẹ̀ headline yẹn á nídẹ̀ ẹ jẹ́ ń pe mass bill tó bá tẹ̀ wà lábẹ́ ìyàwó ẹ̀ Koiki ló ń pe ìyàwó àṣà mọ̀ pé kò ṣe obìnrin ló ń pe ó yá mass bill gbóhùn sókè mo fẹ́ gbóhùn ẹ̀ gbóhùn sọ bá ń kí olóyè mo ti ń pè ó yá bá ń kí olóyè kọ́kọ́ kí olóyè má ti kì mí kọ́ olóyè mọ́ ó yá mo ń gbọ́. àbí ká bá kí bàbá torí wípé àjànàkú kọjá mo rí kọfì ìtàbárẹ́ ní ká ní arẹ́rẹ́ ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́ Ìgbòho Òòṣà owó bàbá dámì ọmọ jọmọ lọ ọmọ nọmọ pa general actor gbogbo Yorùbá ọmọ orí gbogbo ìran Yorùbá káfàtà. ó máa gbà ní owó tó fún mi wàhálà gbogbo ọ̀fọ̀ nídìí ẹ̀ náà. Mo fara ọjà lọ́kàn balẹ̀ kọ́kọ́ bí 1 billion. Kábíyèsí Olúwa mi o. Kábíyèsí Olúwa mi o. Bàbá mi Láyọ̀mí Kóìkì. Bàbá àgbàlagbà White Lion. Tàbá ń dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ká máa yìn yín náà. Kábíyèsí Olúwa mi. Nǹkan kan ló múná jáde. Koikimedia bàbá kò lè bàjẹ́ fún yín láéláé. Ògo yóò ní wọ́pọ̀. Àṣẹ. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a níwu yín ilẹ̀ Yorùbá torí tábà níwu yín nǹkan ti bàjẹ́ o. Kábíyèsí Olódùmarè. Òótọ́ olóyè ni gbogbo wa rí ṣùgbọ́n ẹ̀yin náà lolóyè rí tí olóyè náà fi dá sọ̀rọ̀ yìí. Kábíyèsí Olódùmarè. tó ta máa yin olóyè lẹ́gbẹ̀ẹ́ kọ́ ká máa yin. Kábíyèsí Olódùmarè. Bàbá rẹ̀ máa wọrí tílẹ̀ bá mọ́
àtúnṣe dáadáa tó ó dà níbi táwa oye jẹ́njẹ́ máa lọ ọ̀rẹ́ kílẹ̀ mí kìkì tó bá ń kí olóyè yẹn ó yẹ ká máa ju owó sí mass b níbi tó wà ní ẹ jẹ́ n tó lọ sí Amẹ́ríkà àwọn Amẹ́ríkà ti bínú wọ́n fẹ́ pè wọlé +4474 044059117 ẹ̀ẹ́lẹ̀ lẹ́tọ̀ orun tí wàá sójú mi tí bá ṣe tán màá tó lọ fẹ̀gbẹ́ lélẹ̀ ní pálọ̀ báyìí màá wá ṣe kíni màá máa gbọ́ sámọ̀ tó ń bọ̀ láàárọ̀ ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi bàbá dáadáa látòkè lọ́hùn ẹja gbọ́n tẹ́yìn náà yóò bá wa sọ sá. à ń gbọ́ yín bàbá. ok pẹ̀lẹ́ kú iṣẹ́. àjọ ń ṣe náà ni. sórí ọ̀gbẹ́ni tó ṣe sọ̀rọ̀ tán yẹn nípa ọ̀rọ̀ tó sọ wípé àwọn tó ń pọ̀ sọ protest wípé àwọn ló wà níjọba báyìí mo disagree pẹ̀lú nǹkan tó sọ. ó dà ẹja gbọ́ látọ̀dọ̀ tí yín. mo disagree pẹ̀lú nǹkan tó sọ màá sọ reason fún ẹ. à ń gbádùn yín. sórí nǹkan tó ń ṣe àwọn èèyàn wa kí n sọ̀rọ̀ nípa àwa Yorùbá because èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ Yorùbá pọ́nbélé ni mí. nǹkan tó ń ṣe àwọn èèyàn wa Fẹlá Aníkúlápó Kútì ó ti kọ́ mọ́ orí ní àná 1986. ẹ má sọ̀rọ̀ lọ mo wà lẹ́yìn mò ń ṣe nǹkan kan lẹ́yìn ní o àgbàdo mi o. tí Fẹlá kọ àti orin sọ́kù Fear and Blood. Fẹlá kọ́ mọ́ orin nígbà yẹn wípé àwọn èèyàn wa fear to fight for justice. We fear to fight for justice. We fear to fight for freedom. We fear to fight for happiness. Àwọn èèyàn wa fear ló bà mí. Ṣọ́ra bó ìgbà tí Fẹlá láti sórí Fẹlá mo fún respect Fẹlá gan. Yẹn Fẹlá kọ́nà ó dẹ̀dẹ̀ Fẹlá àbí ìyá Fẹlá. Fẹlá is the only person gbà yẹn tó jẹ́ pé ó máa ń sọ tó ń bá gọ́ọ̀mẹ̀ntì fà á tó ń sọ gbogbo. kí ló ṣẹlẹ̀ kẹ̀ ṣó múná lọ látọ̀dọ̀ yín ni. àbẹ́wà ní ó bá Ọbásanjọ́ fà á. sọ̀rọ̀ sábẹ̀ yẹn ìgbà tí Buhari kan wà ní Ẹ̀yọ́ state àti bí àgbọn ó bá àwọn méjèèjì ó bá wọn fà á ó dẹ̀ kọ́ ní èké sí wọn. injustice corruption mismanagement ní Fẹlá lówó ìgéṣì gbà yẹn ó dẹ̀ tún ìgéṣì brutality àwọn ọlọ́pàá kì í ṣe ní Fẹlá ti bá gọ́ọ̀mẹ̀ntì fà á. Fẹlá Aníkúlápó Kútì tó jẹ́ pé àìmọye several times ní ìjọba máa mú Fẹlá tó máa di Fẹlá mọ́lé tó a tún fi ilẹ̀ tí Fẹlá sọ pé òun ní bàtà gbogbo máa continue. Fẹlá tó bá lọ sórí tó bá gbọ́ collection Fẹlá gbogbo àwọn olùdíje kan ó máa ń bá gọ́ọ̀mẹ̀ntì ó dẹ̀ máa ń sọ truth to power. ó máa ń bá wọn fà á gbogbo ilé ètò ọ̀gbẹ́ni yẹn sọ wípé àwọn tó wà ní ìjọba àwọn tó ń sponsor protest nígbà àwọn olówó ìjọba náà àwọn olówó ìjọba náà tó ń sponsor protest. mo disagree pẹ̀lú nǹkan tó ń sọ. ok view ti yín yẹn. But tí àbá ẹni sòrò ẹ jẹ́ ká wò báyìí tá àbá wa ní àwọn tó jẹ́ pé wọ́n lè fúnyàn ní ìfọ̀kànbalẹ̀ strength push definitely àwọn èèyàn ní jáde. I'm sure we know that. Màá give an example nísìn tí a mọ̀ pé ìdí tí a ṣe ní traffic irú rally tá à ń ṣe òun ni pé torí CSI front ẹ̀ àfi tá a bá fi parọ́ fúnra wa. So CSI yọ fíà kúrò lára gbogbo wa pé ibi right wa ni a ṣe wàhálà náà àdẹ̀já àdàlúrú but àwọn tí àwọn sọ yẹn náà wọ́n fi hope fún àwọn ọmọ yẹn làwọn ọmọ yẹn ṣe ń jáde nígbà yẹn lọ́ndà gbogbo wọn ṣe gbogbo ẹ̀ but now àwọn náà wà fẹ́ allow keep the same kind of protest láti torí pé wọ́n mọ̀ pé táwọn èèyàn bá jáde ok máa fún yín example kan nígbà tí train crash yẹn ṣẹlẹ̀ ní Lagos State tí wọ́n pa àgbọn kankan mọ́ nísìnyí mo jáde mo ní káwọn èèyàn ṣe protest ọmọ àlè kan jáde ó ní èmi jókòó sí London mo ní káwọn èèyàn ṣe protest
àṣẹ ní state ẹ̀ mo fi dárúkọ ọmọ yẹn nísìn wọ́n náà gbọ́dọ̀ jẹ́ pé ó ní accident kọ́ lọ́n gbà fún lálàáfíà ó jáde ó attack mi ó ní Koiki wọ́n jẹ́ kó sí London ó ní káwọn ṣe protest làwọn èèyàn máa fi ń fi ẹ̀dùn ọkàn wọn hàn but there must be somebody to lead it kò sọgbọ́n ẹ̀ èèyàn kan gbọ́dọ̀ lead ẹ̀ so ẹ tó bá lead ẹ̀ yẹn ló máa dàbí pé nílùú iná nísìn tàbájáde sábà pọ́n máa ń bá wa lẹ́yìn pé who is the leader of this protest àádọ́ sọ pé èmi ni reason ni pé tí ó bá go wrong wọ́n fẹ́ mú èèyàn kan mọ́lẹ̀ ìgbà míì a lè sọ pé àmì tó jẹ́ leader so bó ṣe jẹ́ mi ẹ̀gbọ́n gbọ́ ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. à ń gbọ́ yín. Okay, máa sọ̀rọ̀ ẹ. No, èmi ti conclude ó dà pé ẹ follow from conversation yẹn ó dà pé ẹtú were diverted from something that tún ṣe ní background. Mo ní during the protest there will always be somebody to lead the protest kò sọgbọ́n ẹ̀. Okay. So àfi tá a bá fẹ́ yes Fẹlá sọ pé fear kò jẹ́ káwọn èèyàn wá fi jáde but there must be somebody to front it. Ẹni tó bá front ẹ̀ yẹn ló máa wá bring fear yẹn wálẹ̀ ní gbogbo àmà tẹ̀lé so àwọn APC fáwọn impression pé àwọn èèyàn lè ṣe protest but àwọn náà wá débẹ̀ nísìn wọ́n ò fẹ́ káwọn èèyàn ṣe the same thing so kí ló dé táwọn ará Ìbàdàn jáde láti fẹ̀dùn ọkàn wọn hàn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ whether it's a minor illegal mining but they agree pé bọ́ǹbù ni kí ló dé tí wọ́n jáde ẹ̀gbọ́n sókè mo gbọ́ yín sá. Koiki máa padà sí nǹkan tí mò ń sọ sí ẹ̀ ni jẹ́ kí n sọ kí ni ẹni tó sọ̀rọ̀ yẹn ó ní most of àwọn tó ń ṣe kí ni protest ó láwọn ló ti wà ń jọba báyìí mo wá ní irọ́ pé kì í ṣe àwọn ṣọ̀dá sábà yẹn pé kì í ṣe àwọn ló wà ní ìjọba báyìí ṣọ̀dá sábà yẹn ìṣòrí èmi ibi tèmi stand délé mi à stand sí ṣúgbọ́n ṣe àwọn ìpa tó bá wo àwọn èdè tó ló jẹ́ kí n sọ kíní kan fún ẹ lọ gọ́gù Tenama Square 1989 ní China táwọn èèyàn guess almost 400 city ní China ni àwọn èèyàn ti jáde apart from Benji gbogbo injustice corruption inflation gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní China ń gbà yẹn àwọn oníkálukú gbàdé síta ṣọ́ra sábẹ̀ yẹn almost 400 cities làwọn èèyàn láti. So how do we remove this fear from the people? Kí ni nǹkan tá a gbọ́dọ̀ ṣe ọ̀nà wo la máa gbà tí fear yẹn máa fi wà. mo ní jókòó mo fi sọ lẹ́ẹ̀kan pé Tenama Square almost 400 cities ni. àná àwọn èèyàn rí gbogbo táwa ń sọ yẹn àwa làwa mọ̀ yẹn we are now on the reality. Àwọn èèyàn gbogbo táwa ń sọ Tenama Square yẹn history nìyẹn is good but ará Ìbàdàn mọ̀ Tenama Square àwa làwa mọ̀ yẹn. How do we remove the fear so that àwọn náà lè jáde just like Tenama Square because Tenama Square ará Ìbàdàn tí bá sọ pé ní Tenama Square ní 1980 àwọn èèyàn jáde wọ́n ní Koiki get out ebi ń pa nínú sọ̀rọ̀ ká jáde kí la máa ṣe ọ̀nà wọn la fi gbà tá a máa fi mú fìyà yẹn because a lè máa sọ̀rọ̀ because I expect people to have come out in Ìbàdàn on a small protest kò ní pé kọ́ dà lóru but kọ́ jáde kọ́ fẹ́ dùn ọkàn wọn but nobody came out ìjọ Tuesday ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ èyí ní Sunday bí wọ́n dúró de the week of the event the next week ló máa wá jáde ní ọ̀dọ́ máa fẹ́ dùn ọkàn wọn ni I don't know but it seems that everybody has gone to bed and everybody has said àti gbà fọ́ lọ́hùn kọ́lọ́hùn kó má yẹ káríwó ẹ̀ mọ́ Ọlọ́run jẹ́ káríwó ẹ̀ mọ́ ọ̀nà wo la máa fi yọ fíà kúrò nísìn adìsàgbé pẹ̀lú last call àkọ́ ló wà lẹ́mọ̀ nísìn ọ̀nà wo la wá fẹ́ gbà la fẹ́ fi yọ fíà kúrò lára àwọn èèyàn kí la lè ṣe sà. wọ́n ní kí Sowore lọ bẹ̀rẹ̀ pẹ̀lú kánsẹ́lọ̀ wọ́n náà wọ́n fẹ́ Sowore. tí wọ́n dáhùn sí Sowore tìbí Sowore sọ̀rọ̀ rẹ gbogbo all the time ó ń sọ̀rọ̀ but àwọn ò lísìn sí fún Sowore náà. Okay. Wọn ò lísìn sí understand wọn ò lísìn sí náà kò sí èèyàn kan tó lè ìgbà táwọn èèyàn bá rẹ́dì àwọn kan máa jáde tán bá rẹ́dì ìlàjú lóye tó sọ nígbà ìjẹ́ táwọn ti jáde èmi ìpàpà sọ fíẹ̀ ṣọ́dá sáàmì yẹn bìkan fíẹ̀ ló ìpàpà mú wọn mọ́lẹ̀ táwọn ọ̀nà ọ̀fẹ́ tó wọ́n fi jáde. Okay, all right. Ọ̀dà
fún mi ní solution. Mo fẹ́ solution tá lè fi yọ fear yẹn kúrò lára wọn. Kí ọ̀nà mi wà tí tactics mi wà tá tún lè lò. Àbí pé ká kọ̀ sí dúró pé bàbá wa olóyè Ìgbòho nìkan ló lè yọ fear yẹn kúrò, because it seems that it's the only one so far that can take off the fear. Èmi gan bẹ̀rù olóyè náà ni gbogbo ala lẹ́sẹ̀ mọ́. Àwọn kan dẹ̀ ní ẹja fi olóyè sílẹ̀, ẹ jẹ́ kó settle down, ẹ jẹ́ ká máa báṣẹ́ lọ, máa educate wọn. Koiki wọ́n gan máa lọ lé onú ti ra ticket, a máa sanwó ticket yẹn padà fún lọ anywhere. That means pé without olóyè nísìn lọ́dọ̀ tiwa ní section tiwa nísìn, do we have somebody else that can take the lead of the fear? Then sorry. Ṣùgbọ́n pé àwa tá wà lẹ́yìn odi ń bí ṣọ́ra sábẹ̀ yẹn tá wà, it's not possible báyìí pé kí n kàn sọ pé òun lọ sílé bóun fẹ́ lọ máa bá wọn. No, I'm not saying àwa tá wà lẹ́yìn odi. We must have somebody at home. Ìbólóyè náà dìde ni at some point. Ṣé àwa sọ nísìnyí pé àléyàn kankan tó lè dìde on our behalf ní Nàìjíríà nílẹ̀ Yorùbá tó já kíkanjú. Ṣùgbọ́n pé Koiki ṣùgbọ́n pé láti ìgbà tí Sunday Igboho ti jáde tó jẹ́ pé it's from Oyo state, you understand me, from other state kò sáwọn èèyàn kankan tó tún yọjú náà. Àkìlẹ̀ ń ṣe Sunday Igboho ní akíkanjú tó wà nílẹ̀ Yorùbá. Definitely. You understand me? It's not only him. Àwọn akíkanjú náà wọ́n wà lóògùn state, wọ́n wà ní Ondo state, wọ́n wà ní Ọ̀yọ́ state, wọ́n jáde ìkan tó ní bàbá nípa wípé fear náà gbé bàbá. Oh, no. So that's a big problem. So my your fear bẹ́ẹ̀ láti ti báyìí ní apart from that, they are not ready. Okay. Ẹ̀ka tún gbọ́ ẹja ìwé bí a tún máa rẹ́ lómi tó máa fún wa ní ọ̀nà ká tún lè fi yọ fear yẹn kúrò. Ẹ ṣé gan fún contribution yín bàbá wa. Thanks so much. Ẹ ṣé gan ni. Bàbá wa sọ tọ̀dọ̀ tí wọn, there's nothing wrong in that. Whether we like it or not, àwọn olóṣèlú wọ́n wà behind gbogbo protest. And the last caller before caller was right to say that àwọn tó jẹ́, because APC jáde tán protest tí Buhari gbogbo ara rí gbogbo wọn, now àwọn fẹ́ kí ni kankan protest. Ẹ jẹ́ n tún lọ sí òkè lọ́hùn ká tún lọ gbọ́ láti ọ̀dọ̀ ẹlòmíì. Mo kí bàbá wa Saheed Jimoh, ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi, mò ń gbádùn yín bóyá mo ṣe ń gbádùn yín. Brother Ọláyọmí Koiki, God bless you always. Ẹ káàbọ̀ sórí ètò. Kí gbogbo lé o. Okay. Ṣe rí caller tó sọ̀rọ̀ before this last caller. I agree with them pé àwọn tó ń sponsor protest àwọn ló wà ń gbòjọba. If you remember protest tí wọ́n ṣe wọ́n tí láyé Jonathan bàbá ti increase owó epo pẹ́rẹ́ báyìí. You remember the Save Nigerian Group, gbogbo àwọn tó dé Bákàrè, gbogbo àwọn tó wà ní APC, àwọn ló ń sponsor Save Nigerian Group against the PDP nígbà ayé Jonathan. Wọ́n frustrate pẹ̀lú oríṣiríṣi Gani Fáwẹ́mi garden ní Ọjọ́ta. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe protest always. Nígbà yẹn on every little policy wọ́n ti mobilize. Nígbà tó ló fẹ́ yọ subsidy wọ́n ti mobilize that same subsidy ní Tinubu yọ tí ó sì tell anybody to protest. You get what I'm saying? So I agree with that caller. Wípé àwọn tó ń sponsor protest against the PDP government just to paint their dog to call it a goat so that we can put rope on the neck. Benny. So now what you are asking for is what is the solution? Benny. Of a truth, fear gongon ni ó jẹ́ kí àwọn èèyàn wá máa jáde fún protest. Okay. And that fear has its roots in our experience of military regimes. Right from the time of the military, every Nigerian, protest, the response of the government is life bullets. It's always harsh. It's always life bullets, always harsh. They don't have any concern for human life. They don't have any value for anybody.
to perpetrate themselves in power. They can kill any innocent person just for reason or opinion. So those barbaric attitude of the military at that particular point in time has instilled fear in everybody. You understand? So even after the military, we did not have any change, because even what we call a democratic government, let me just say civilian government, is just military government in Agbada. Because right from 1999 to Obasanjo ti débẹ̀, kò sí yàtọ̀. Obasanjo náà ló wà nínú Agbada tó dẹ̀ ní kan lọ level D in Bayelsa State. No sane government will do that in the civilized world. You get what I'm saying? Yeah. So, and ownership got to shele. So, and that is the same style. Timon look, Buhari got there, anybody to buy the answers, shoot them, kill them. You get what I'm saying? Even when people don't even have any stone, they just gather and they are singing, just say go and shoot live bullet at them. And that is the same attitude that they are now inheriting it from them. They can give commands to the police or to the army, go and shoot them. And that is why we had casualty even with a peaceful rally in Ojota. Are you getting what I'm saying? All these things are still fear in our people. My own point is this. Sherry, you get what I'm saying? Sherry, ìyà tó ń jẹ àwọn èèyàn wa lọ́wọ́ kù díẹ̀ kó jẹ wọ́n sí, ó yẹ kó jẹ wọ́n díẹ̀ sí. Okay. Tó bá jẹ wọ́n díẹ̀ sí, nísinsìnyí wọ́n ti ń pariwo ibi tí ń pa wá o àbí. Because tẹ́lẹ̀ olùbí Tinubu ṣe ń kọjá lọ, wọ́n máa roll drums, wọ́n máa jó, wọ́n máa jùjú, wọ́n máa fò sókè, wọ́n máa dùn, despite the fact pé ìyà ń jẹ wọ́n. Wọ́n nísìnyí wọ́n ti ń sọ̀rọ̀ pé ibi tí ń pa wá o àbí. Now, ibi yẹn máa pọ̀ sí, because mo mọ̀ pé ibi yẹn máa pọ̀ lọ́dún ìtútù last year lọ. Okay. You get what I'm saying? Yeah. So as a result of that, what we need, the solution to it is this. Ṣé rí àwọn èèyàn wa, nǹkan tó máa ń drive wọn into protest is a bandwagon effect. Bandwagon effect, generally bá fẹ́ bẹ̀rẹ̀ àwọn yẹn wọ́n ní pọ̀. Àwọn kan máa dúró sójú window máa yọjú bóyá wọn tí ì lé wọn. Tó máa ti rí pé wọn tí ì tú wọn ká, wọ́n máa join wọn. Okay. You understand? So wọ́n ṣe máa ń pọ̀ sí, wọ́n máa ń pọ̀ sí. So it's a bandwagon effect. So what we need is to go back to the basics and come up with print materials, come up with a lot of information that will be passing messages across to these people. Under which we call the grassroots mobilization. Just like we are having Muribe now, I think the youth is about to launch the website. Yes. Right? So also there has to be grassroots mobilization. We need to go back. I'm not saying they are not working, but I think we need to really see drive commitment, especially YSDF, drive commitment. People like everybody should have a commitment, and let every committed people begin to put our penny is there. You get what I'm saying? If we are doing that, take grassroots mobilization ban law, and when you want to informed, one ma complain, one ma approach suwajali, because they are seeing they are when you come to alternative because a lot of people believe we will now Yoruba nation, but to decide what believe we will believe so this has to come up. We can't keep quiet. Keeping quiet, not having rallies. It's not good for us. It's not good for us. This time, this time we need a lot of print material supported by the radio, different programs come along Yoruba Nation Radio. Just to understand, with all these things, the consciousness of the people will be there. When you don't get this, look, power. And when you get this bad one effect, you will be amazed the number of people that will come out. And when you say they need to see formidable leadership before they can come out. And when you have to so-called I won't lie to you. But here I ever they want to see every little thing woman posting. And like I said in my comment, the center of Nigeria can no longer hold, and everything must fall apart. I'm telling you, Nigeria to expire. Nigeria is going to crumble.
But the fact is this: we need to do a controlled demolition. Àwọn tó bá mọ bó ṣe demolish Bank of Industries ní Broad Street nígbà yẹn. Wọ́n máa mọ̀ pé controlled demolition ni. Tó bá ṣe controlled demolition, it's going to be a vertical demolition. So that will be a less damage. But tá bá allow ẹ̀ láti collapse right, there will be a lot of casualties. Which is the reason why some people don't want to get involved in the movement, because one request and push is something that tó bá lọ collapse, kó má lọ ní bad implication fáwọn èèyàn wa. So our leadership, our SDM needs to actually front it in let's since that Daruko YSDM, let's start from London Unison. The YSDM, what is our expectation from them, moving forward this year? Because we must have some kind of expectation from them, because our expectation from them last year went down a little bit. What are the expectations from the YSDM? Because I got a lot of complaint about YSDM, even though we've not really talked about it, but there was a lot of complaint last year that Koiki, Kini YSDM gonna stand for gonna mobile. So to be honest with you, I want to say that is one of the reasons why the entire movement is cold right now, because YSDM is a fantastic idea in the sense that it's supposed to be the nucleus of the movement. You get what I'm saying? Because it has everybody in that cycle. Everybody directorate everybody idea, but the YSDM is actually supposed to be the driving force to put all diversified ideas together, and then we come up with a common strategy. You understand? Which is going to be, it could be a multi-dimensional approach, but it's going to be YSDM that will be the center point to harmonize the thoughts of everybody, and what them are filtered through a funnel to come up with a strategy. Everyone might agree, Luluri. You get what I'm saying? Because it's a house. It's a house. But they include different groups. So almost it's a fantastic idea, but it's too cold. There's a need for them to fire up. And about the fire up, you realize that a lot of people will stay aloof and begin to watch. But when you about it strategically look, and when you meet business, you will see people will commit their resources to it. You get what I'm saying? Let me tell you, fundraising is because one read strategies. Look, this guy has a template that is rolling with. Samuel has a template that is rolling with, and he's so bent on that template. I'm sure this thing is going to work, and a lot of people believe in him. Kì í ṣe pé àwọn Yorùbá náà yìí pé wọn ò lówó lọ́wọ́ tàbí pé wọ́n wà dá stage pé wọ́n fẹ́ fowó lẹ̀. They are not convinced yet of a strategy that you can rely on. Believe me honestly, if I don't belong to any group other than okay, this is central, give me facing, or this is another group, don't need to make fit the little to balance. But I know Ninu Temi. You understand me? I am so committed to this movement, and if I see something, it's very strategic. I believe a lot of people they will be committed to put what they have into it. But to buy that self-commitment, to buy strategy to take yes, they all show there is a formidable leadership to funnel all different ideas and come up with a unique approach. Everybody must say, yes, this is fantastic, because all it takes is a different group to fine tune it. And then you come up with one, everybody must say, yes, if idea and come up, everybody must need sense of belonging. And believe me honestly, there will be commitment. And we are back up with resources. And if we have grassroots mobilization, all that our people need is a little firing up. Firing up, a little by ignited by over booming. I can tell you that. Okay. You understand? I believe. All right. So that's what I believe. All right. Tell me myself from that point of view, because it seems that is a very powerful
one from us and you. Eshegone Egbomi. YSDM, that is a propped up. Kila ina risi. Many of people sọ pé Koiki kí ló dé tí kò sí rally, tí kò sí this, tí kò sí that. Why have we gone quiet? I'm trying to start my Koikimedia to do up, for whatever reason it's not propping up again. It keeps shutting down. But notwithstanding, we're still live on multiple channels. Kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ YSDM? Mr. Bidemini, most of us brought the clothes and it's still hanging. Okay, found to fair rally. We are already 2 hours 21 minutes into the program, so probably about just another half an hour. I've a program maybe 3 hours long, so that we can be able. Okay, something is blocking. Econet Microsoft launch version application not found. Being a key system here crashed that then Cardano, but we see. Killing in no see, Mr. Frank, we're now going back Yoruba Nation and Biafra Nation. I think we need a lot of more education. We need a lot of more grassroots work, which I have talked about as well. Without the grassroots, especially advantage logic, when our people are going through a lot right now, the people are stressed, they are frustrated, but they need people to now tell them there's an alternative, and we are the alternative to the problems in Nigeria. Okay, so definitely I'm having an issue with the system. I'm a deal with it. Could look like we'll connect, but I'm sorry. Or the system. I'm gonna end the Twitter space and then see if I can use my phone to start. So hopefully be a phone me ma respond. Killer in Orisi. I think we might have to do a program to talk about the way forward with YSDM. Mr. Koiki, what is going on with the Yoruba general account? Nobody talks about it again. The general account, there's a reform going on with the YSDM. I believe Abakitoye will be on with us to tell us a little bit about that. Okay, so definitely it's either we are blocked from transmitting on that platform again, because it seems that it is not going through even on my phone. So I can share a problem laptop. Konolori phone now. Alright, that's fine. Alright, broadcast, check your internet. Alright. So the central account is still there, but like I said, there's some work going on behind for the YSDM. I will expect Babakitoye to come and tell us what is the plan with the YSDM, whether the YSDM still stand for what it stands for, whether the YSDM will still be able to, to perform, the duties and the task. Even though we have the Ilano, we have the YSDM. The job of the YSDM was the vehicle of the movement. That is what we were told. The reason why they brought them together. The media job is a different job entirely. The media is to continue to make the campaign, which is what we are doing. So now we need that vehicle to pilot and say a direct lobai, a lobai. And that is where the YSDM is meant to be coming from. But it seems that throughout last year, after the January 9th rally in Ajota, we hardly heard anything from the YSDM. They went very quiet. Probably maybe 1 or 2 engagements that we met them on platforms, but they didn't come out to speak to us. Nobody heard much from them. But we hope that this year they'll have to come out and say, whatever we are doing, Tigrati, Okodi, YSDM, Law, their job is to, I think, again, the concern is, this is where people get a little bit freaked out and say, everything has gone quiet. And it shouldn't be.
we should not even be sitting every day. We should be pushing out there with our message of Yoruba nation, the banners, the message, the friction. But again, she fear conwa that maybe there's a fear. I don't think YSDM should be on the fear. Whether Igbo is in the country or not, there's millions of Igbo on the ground that already they will be out there if we give them the directives. You know, if we give directives, people will come out. I'm very sure of that. People will definitely come out. There's no doubt in my mind about that. You know, it's 5 o'clock in Nigeria, 4 o'clock in London, as we're just almost winding down. So, I think there has to be a new changes with the YSDM. They have to come out and come out boldly to present what their plan for 2024. Kini plan one, kini strategy one. What should we be expecting from them? I know throughout last year, all the little events touching in Nigeria, you know, I guess there were some YSDM, Badon. All these things also create a bit of awareness. Many Yoruba people are stressed out in the so, and people don't care whether you're talking about Yoruba nation. You know, what I want to know is kini the next meal to my wole fan. Ẹni tó sick, báwo ló ṣe fẹ́ rí àlàáfíà. Ẹni tó need the assistant, báwo ló ṣe fẹ́ rí assistant. Ẹni tó ti rẹ́jẹ, and so many problems. All these problems, ó ṣì dá lórí pé the country has failed its responsibility. We don't have a country because iṣẹ́ country ni pé to give and look after every single body, regardless of wherever you are in Nigeria. But Nigeria doesn't have the capacity. It's just a big giant ant. Tí kò lè tọ́jú ààrẹ, kò lè tọ́jú èmi, kò lè tọ́jú ẹ̀yin, kò lè tọ́jú anybody. Mo kí àwa Amdalat, bàbá wa Koiki kú ètò. Tí rally bá bẹ̀rẹ̀, àwa èèyàn máa jáde o. Àwọn tó wà nílé náà sọ pé tí rally bá bẹ̀rẹ̀, àwọn máa jáde. And we know people will come out. But like I said, you know, the YSDM needs to come out quickly and gives the directives. I'm aware that there's a meeting that is being called next month. Very, very important meeting. And people will be traveling down to Benin Republic for that meeting. What's the scheduled meeting here? Let me see. But Baba Kitoye has confirmed that the meeting goes ahead next month, like Barolom. So we are hoping and looking forward to that meeting. It's just less than some weeks now, countdown. Baba Kitoye should confirm it pẹ̀lú mi ní ìjẹta, because in Kokotoni came in she, we're working very hard quickly to deliver our own section fún wọn. Tí wọ́n, you know, assignment ọ̀gbẹ́lẹ̀ mi lọ́wọ́, because I want that ready before the meeting. So hopefully with that meeting is a big meeting. We should hear, you know, what is going to happen after the communique comes out of that meeting. So let's see how far, you know, the message comes out from that meeting. People are traveling. We on love full meeting, you know, not just those on ground. The diaspora that have bought their ticket that will traveling for that meeting. It's a big meeting, and that will be held next month. I'm not sure whether that will be transmitted or not. I don't have any details of that yet, but I can confirm that there's a meeting coming up, you know, next month. So we're looking forward to see what happened next. And on that as well, again, many people say there is hope in Nigeria. If you're still one of those, please remove that from your heart. There is no hope in Nigeria. The country is so stressed that let me go on the social media before we wind down, and just looked up to straight away. Sarah reporter, our adopters were Fulani herdsmen carrying AK-49 rifles. Enugu travelers narrate ordeal
confirmed paying 2 million naira ransom. This is Sarah reporter 16 hours ago. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ lérò pé tó bá ní wọ́n kidnap èèyàn, ẹlòmíì lérò pé irọ́ ni, pé kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n kidnap èèyàn. Ọlọ́mọ ẹ̀kọ́ kidnap ẹ̀ kó tó mọ̀ pé kò ń ṣeré. Mo wo bí sí ọ̀sẹ̀ ń bímọ ní o kàn tú gbogbo àwọn ọmọ ẹ̀ jáde látàrí ọmọ tó ń bí máa pọ̀ kẹ́. Wow, Ọlọ́run tóbi lọ́ba. Seahorse, ẹranko kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan ló wà lórí social media. Now let's okay, àwọn terrorists tó ń jó yẹn, I'm sure some of us have seen the video. Ètí mo gbọ́ nínú video ni pé wọ́n náà ń praise Bello Matawalle, the defense minister of Nigeria. Why is terrorists, praising, one of the minister of this administration? Bello Matawalle is the current defense minister in Nigeria lábẹ́ Tinubu. Àwọn Fúlàní ẹ ti rí wọn tó gbé ìbọn tó ń jó, ó wà lórí status mi, àwọn kan ti rí. I don't know why they are doing that. A máa lọ sùn nísìn by 4:30, a máa parí program kémi náà lè lọ wọ bẹ́ẹ̀dì lọ. Let's see what else is trending. So let me go to explore and see what is trending. Simon Ekpa is trending. Gist Lover is trending. Ola of Lagos, don't know what that means. The video is trending. Sadiq Khan, election ball lọ́dọ̀ tiwa náà láìpẹ́. So there's a mayor election on the 2nd of May. So, and there's going to be a general election January 2025. America máa ṣe election tí wọ́n nínú ṣé November kọ́ lẹ́yìn máa ṣe tọ̀dọ̀ tí ó dà pé November. Àjòjì kò gbọ́dọ̀ gba ilẹ̀ wa TV. The White Lion, the voice of Odua. Well done. Ẹ ṣé gan ni sir. Gbogbo tó bá rí audio tí mo ṣe yẹn bá mi send ẹ̀ síta. Rest in peace. I don't know what that means. Ta ló rest in peace? Ta ló tó kú? Okay, there's another one that I picked up again. This is coming from Senator Shehu Sani Gbogboyinlemo, former senator. Onímọ̀ kan mo ti post ẹ̀ sórí community wa, ó dà kí mo post ẹ̀ náà sórí Instagram. Malam Idris Abdul Sufanya, the principal of the GSS Guriga Chinku local government Kaduna, was killed by the bandits. Actually, the word bandit on low is a crime scene. I mean, we get IPOP quickly. How can you be calling these people bandits? These are terrorists. But nígbà tí Tinubu fúnra rẹ̀ gan tẹ́ ń pè ní Jagaban, ó sì ń pè wọ́n ní bandit. Ó yẹ kó bandit, this word bandit, kò sí nǹkan kan tó ń jẹ́ bandit. These are full-blown criminals, terrorists. But, killed by bandits when he tried to resist adoption. Eléyìí ò fẹ́ kó adopt òun, ìpàwé wọ̀ wèrè, wọ́n yìnbọn fọ́ padànù. Àkókò pọ̀, ibi 200 million ni wá, a bá ṣe ń pa mélòó kan láàrin wa. They succeed in kidnapping 2 women in the process. May so rest in peace. Iléeṣẹ́ ìṣẹ̀lẹ̀ ni ogun tí mo sọ yìí. So bí àyàn lọ ṣe sọ pé rest in peace. Again, today we remember Fatima and her 4 children who were killed in Anambra State, Nigeria, solely for being Hausa Fulani in an Igbo state. May they continue to rest in peace. And not a story a woman kan tó náà pa ní Southeast. Femi Kaika, okay, this was 15th of January. No, I don't need that. Kilo 2 and bed. One Nigeria is also trending. Explosion is trending lábẹ́ Nigeria, and I think that is Kaduna. In your mention a link on our Instagram. We are just 15 minutes.
4:30 la máa end program ṣe kí gbogbo wa lè lọ sùn padà. Aisha Yusuf ó post pé oh my goodness 1 hour ago just reading of an explosion in Kaduna Inamilai Wanila in Rajun. What is going on in Nigeria? Question mark. Bi gbogbo wa pé what is going on? Mo bẹ jẹ́ kí n ẹ má bínú àní lè gbà kọ́ ọ̀kọ̀ọ̀kan mọ́, so mo máa disconnect wifi mi, so ẹ má try láti pè, ẹ jẹ́ kí n kọ́ play lay kọ́ fẹ́ lọ stretch leg mi máa padà nísìn. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo kí ẹ lẹ́ǹkan sí easy, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń farabalẹ̀ tẹ́ máa ń padà tẹ́ máa lọ́wọ́ àwọn programs wa kò easy. Ẹ jẹ́ ká máa gbọ́ ilé. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. Time! The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. Time! The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. Time! The cost of fuel has gone up. It's gone up. Food and other prices have followed it. Yeah, mi ṣe bá ń fọ. Ó bàbá jágabá ń gbé gbogbo jágbàjàgbà lọ. Wọ́n ṣe bá ń fọ ilé mi. Ntẹ̀mí tó fún mi lélẹ̀ nígbà yẹn. Mo like material yẹn. Bí suede ní báyìí. Náà gbogbo àtà máa ń lọ sí Central London. Àwọn group kan ló ṣe nígbà yẹn. Ẹ kó fine gan. We appreciate you so much. So kí ló tún ṣẹlẹ̀ ní Kaduna? We are just how many minutes? 13 more minutes. Chud Nnamdi sọ pé 3 days later we have moved on. Neither the government nor the security operatives gave answer to why scores of people lost their lives in this random explosion. One show Ibadan. One show ma try láti download video ma gbé sí ìta later. Kódà gbogbo kèye àwọn roof yẹn ó parẹ́ ni. 3 hours gan ti pé 2 hours 55 minutes eléyìí show me. Eléyìí show 2 hours 39 minutes, so eléyìí wà delayed, so that means pé mo tètè bẹ̀rẹ̀ eléyìí tètè show 3 hours mo tètè kọjá 3 hours gan sef because mo tètè bẹ̀rẹ̀ platform kankan, eléyìí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, that's why. Okay, so gbogbo àti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn àbí just like that. Ẹlòmíràn tẹ̀nà ti pé bomb blast ṣẹlẹ̀ ní Ìbàdàn àti gbàgbé. To move on. Safety domains of Jagabana told us during Femi Adesina's book launch that Buhari performed well, and since Buhari performed very well, Kilatunwa. Tunde Morakinyo said we lost our Ibadan family home last week to the explosion from illegal miners. My father is in the hospital, is lucky to be alive. It is a disaster for many families. How many houses in Ibadan are storing explosive? How many cities across Nigeria like Ibadan? Who is protecting us? Koikimedia.
I'm sure some of the people see, I hope they believe in what we are saying. Tó ń ṣe pé wọ́n kàn ń sọ pé àwọn tó jókòó sí abroad yẹn because lọ́kàn tẹ lòmí àwọn aláfẹ́ da Nàìjíríà rù. Ẹ mọ̀ pé mi ní capacity láti da Nàìjíríà rù. Let's read more. So Sahara reporter sọ fún wa pé there was an explosion that rocked Kaduna State, leaving 9 persons injured. Kí ló tún ṣẹlẹ̀ like Kaduna? So much. And make sure you follow gbogbo platforms wa. Explosion rocked Kaduna, injures 10 children. Tension gripped Kidada village in the Giwa local government of Kaduna State today as 10 children suffered injuries in a sudden explosion. Explosion àmọ́ tó ṣẹlẹ̀. Ìjọ Tuesday la gbọ́ pé attack tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Until now, nobody have heard anything anymore. So this is how we're gonna end the program. Kọ́lá Ọ̀bẹ̀lẹ́dùmarè kó wà pẹ̀lú wa, kó wá fi wá sílẹ̀, kó má yẹ kó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kó dúró tì wá, kó fi iṣọ́ ẹ̀ṣọ́ wa. Àtẹ̀yìntẹ̀ wà ń lé, àtẹ̀yìntẹ̀ àwọn táwa lẹ́yìn òde, we are all in the same shoe. Ẹlòmíì wà labroad kò tí settle. It takes some time to settle down abroad. And tó bá ní problem, especially your immigration, please speak out so that you can find a solution to it. Kò wá sí case kan tó dáa. Gbogbo àwọn tí ó kú kọ́lọ́mbà àforíjì wọn, ó ní ìyàwó kan tó ṣaláìsí ní wíìkì yìí. Wọ́n ti sìn wọ́n lánàá, ìlú ìlọ́kù sí. Kọ́lọ́mbà àforíjì wọn. Mo kí gbogbo àwọn Muslim Association of Nigeria, mo kí gbogbo ICAF sisters. Ànírékù ọmọdé mọ́, ọlọ́run àforíjì ìyàwó náà. Mọ̀lẹ́bí tó fi sílẹ̀ àwa pẹ̀lú àtọkọ àtàwọn ọmọ. And the same goes to àwọn tó lose àwọn èèyàn wọn ní Ìbàdàn. Ó dà pé wọ́n níyàn márùn-ún ló ti kú nísìn. Ní tó bá sọ fún wa náà la máa believe, but àwa mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tí fúdi kan àbí di kejì inú ọdún yìí ní mọ́ǹtì yìí, mọ́ǹtì àṣewà yìí rẹ́rẹ́ ti rún. Ṣé wọn pé inú mọ́ǹtì ni wọ́n pa ọmọ 13 years old tó kidnap l'Abuja. Nínú mọ́ǹtì ni wọ́n pa the other girl yẹn náà tí wọ́n kidnap àwọn 6. They are same people like us, but in the wrong country called Nigeria. Adẹni Tinubu ó dẹ̀ ń sùn ó dẹ̀ ń jí. Anírẹ̀mí Tinubu mo tẹ̀rọ pé yẹn tẹ̀ ní human sympathy. Bọ̀tá bá ti dé power, wọ́n á ní ṣe báwọn ti assign iṣẹ́ fáwọn military àtọlọ́pàá. Wíkẹ́ náà máa dé pẹ̀lú anybody. Wọ́n tẹ̀ ní kidnapper kan ọmọ Igbo ní Chineze àbí whatever. Lẹ́yìn ìgbà tó ti mú òun nísìn and ṣé kò sí kidnapping mọ́. Everybody ló lè ní Nàìjíríà yàtọ̀ sáwọn díẹ̀díẹ̀. Ẹni tí ilẹ̀ bá mọ́ ní bàráwò. Ìlú tó nífẹ̀ẹ́ aráàlú, ìlú tí ó jẹ́ ìlú mújẹmújẹ. We are 7 minutes away. Mo wo time lọ́dọ̀ mi 4:30 tí mo sọ yẹn náà la máa end ẹ̀. Iṣẹ́ tàwa ni pé ká kọ́ sọ fún yín pé Nàìjíríà ṣiṣẹ́. I know some of you don't like to hear that. Adọ́rùn mọ́tọ́ lẹ lómi ní wa. Ntí mo kọ sí bíbá tìbákọ̀ tó kà. I am talking to real Yoruba people. Don't wait for your life to be taken. I'm sure pé ẹnìkan lè sọ pé òun ò gbọ́ tí mo sọ̀rọ̀ yìí rí. Ṣé wọn pa àwọn kan ti jẹ́ kó take life wọn ní Ìbàdàn nísìn. Torí wọ́n gbọ́ nǹkan tá à ń sọ. Wọ́n ní kò yí àwọn. Wọ́n ní kí nìkan tá à ń fẹ́ gangan. Before you join Yoruba Nation movement, kò ń ṣe political party, movement ni. Ẹ̀yin náà darapọ̀ mọ́. Kí lẹ́yìn lè ṣe? Ẹ sọ fún the next person. Kí the next person sọ fún the next person. Títí tí solution
kò wá mi pé torí à ń ṣe Yorùbá nation kí èèyàn kan wá fàbù pé òun ti gba country mo máa sọ mo wà lórí program wọn wọ́n bá ṣe 10 hours lójoojúmọ́ ìyẹn mi ìpọ̀ ti gba country o wọ́n ní strength èmi ò ní strength yẹn mo lè tún decide pé tílẹ̀ bá tún mọ́ díẹ̀ torí tí wọ́n máa fi dé another 3 hours nísìnyí táwọn ọmọ ọdún wa bá ti jí nísìnyí èmi náà mo máa disturb kí wọ́n bá wọn wá nǹkan tó máa jẹ nísàlẹ̀ so ó lè yẹ gbà tí bá tún jí yẹn in another 3 hours dóorun yẹn kò tí kùn mí bọ́ mo gbọ́dọ̀ padà lọ sórí bẹ́ẹ̀ kí n kọ́ lọ relax kò yẹ pé oorun kùn mí so mo tún lè jáde padà bọ́ pé àjọkọ̀ à ń ṣe 9 hours yẹn kí wọ́n sọ pé mo ti gba country fún yín ṣe rí pé kò make sense so ọ̀rọ̀ orí social media country kọ́ là ń sọ bó bá wọn aláǹgbà tó wà ní Turkey kó máa sọ pé òun ti gba country òun waste time rẹ̀ like I said I was watching them yesterday it's a waste of time as far as I'm concerned the woman tó máa ń sọ pé ó ń búyàn yẹn as far as I'm concerned gbogbo ọ̀rọ̀ tó ń sọ wọ̀ gbọ́ nínú abúlé ẹ̀ èyí náà lè ń pín audio wọn stop distributing their audios it's a waste of time tó bá wọn ní kọ́ sọ ẹ̀wọ̀n náà kówó jẹ olè níwá Ìgbòho ṣe this bàbá Akíntóyè ṣe this ìyẹn mean anything kò ní káwọn gbé nǹkan táwọn ń sọ jáde because wọ́n lè mú kankan jáde níbi tó ti ń sọ and they know that and it's a fact gbogbo ẹnu mo fi sọ journalist lèmi níwọ̀nba kékeré táwa náà ní knowledge àtàwọn tó jẹ́ journalist gbòógì tó bá sọ fún wọn pé ó ti gba country wàá kọ̀ pé yóò pè ní country wo country tell they defend àtúrà ìsọ̀rọ̀ Somaliland yẹn nínú program lẹ́nìí hopefully bí a máa ní time láti explain ẹ̀ lọ́la lọ́wọ́ Somaliland so very very lunatic irrelevant people kí ló tún ṣẹlẹ̀ ní Sahara Reporter àti gbọ́ Sahara lẹ́ǹkan ṣàtúntò náà nàdá breaking news ni yẹn padà sórí page yẹn. One school people dead in Kaduna explosion. Motosolenkan. Nigerian police arrest 2 assistant superintendents for kidnapping, impersonating extortion of millions of naira from victims. Nigerian police were arrested 2 assistant superintendents for kidnapping. Ìyẹn lè ṣe máa ní kí n wá sílé kẹ́ lè kidnap mi. Come back. Wọ́n lè kidnap olúwẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin wọ ọmọ ẹ̀yin public figure lèmi kò sí ibi tí bá fẹ́ rìn sí Nàìjíríà tí bá tẹ̀ wọ mask ibi ti Buhari ọmọ mọ̀ pé mi ni mo ń lọ yẹn so mo ti àti sọ ti kidnap ti blast yẹn lẹ́ẹ̀kan so mo kí gbogbo ẹ̀yin yan wa o lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí tí sísítà wa tó kú ní London ìyá lálùbáríkà kọ́lọ̀ tẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀ wọ́n ti sin wọ́n lánàá bẹ́ẹ̀ ni wọ́n kidnap àwọn masbi ò tí ì lọ ṣe wà pẹ̀lú mi ò ṣe gan ni ọlábàndúró tiẹ̀ Yorùbá nation is the only way out báńkì yàwá tọmọ bẹ́ẹ̀ ni wọ́n kidnap àwọn kan náà ní àwọn tó ń travel mo ti sọ Nigerian Security Corps NSDC dey confirms gunmen adoption of 2 person in Oyo community ìyẹn lọ́yọ̀ọ́ ṣé gunmen ṣáwọn ọmọ Ìgbò nìyẹn ẹ máa tọ́ra yín. Nigerian student petition Tinubu over alleged diversion of theft fund. Nigerian police arrest 3 kidnappers in Abuja, 16 other suspects recover sophisticated firearms. Make sure you follow must be. Senegal coach Aliou Cisse admitted to the hospital after AFCON Cameroon game. Nigerian man identified women beheaded in Adamawa Hotel as former wife. We are 2 minutes away from the end of the program. Amnesty International asks visiting U.S. Secretary of State Blinken to demand the release of NSAT victims from Nigeria. So, Ombo Nigeria, Anthony Blinken. Okay. Nigerian police arrest and detain officer for alleged $3,000 extortion in Rivers State. Ṣé country ni Moki Grandma Felicia Ajagbe. Moki gbogbo ẹ̀yin tí ẹ bá wa ṣe 2 or 3 contribution fún alẹ́ tí a sọ pé ẹ fún wa ní 1,000 naira. I think some of you decided to give a little bit more
and we raised just about 63,000. Èmi náà yọ tèmi bẹ́ẹ̀, èyí tí bá lè fún àwọn staff mi, èmi náà ṣe fún ọlọ́run lágbára Ọlọ́run. Àdúrà wa gbà ju bá ṣe ń fẹ́ lọ. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Happy Sunday fún Mùsùlùmí àti Kristẹni. What God cannot do does not exist. Ó dà ń pé àwẹ̀ wa ti di 13. Àwa tá à ń gbàwẹ̀, àwa Kristẹni. Èmi náà bá yín gbà o. 21 days. Ó máa tán ní next week Sunday. Èmi náà bá yín gbàwẹ̀ yẹn o. Tí èmi náà láníyàn, àníyàn tèmi náà lábàá mo lọ sílé àṣẹ. Àdúrà tèmi náà gbà, tìyín náà gbà. Embattled Sierra Leone ex-president Bayi Koroma arrives in Nigeria for medical treatment. Ó tẹ̀dá tó ń wá sí Nigeria. Yoruba nation has come to stay. Nobody can stop ìrìn àjò tá a ti gbé dání. Ẹ gbìyànjú ni. Ẹnu òru àwa, ara òdẹ̀ ro wá. Bí mi máa ti ń sùn báyìí, tí bá ti ń sùn báyìí, àlùkà máa jí láàárọ̀, ó máa bẹ̀rẹ̀. A sì nídìí ilé fún àlùkà ìjọ tabarẹ̀ tó nílé. Bí máa jáde, gbogbo máa jáde, a máa sọ̀rọ̀ ni. Tá a máa fi bírèkì ọ̀rọ̀ létí ń gbọ́, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ dáadáa ká tó lọ sí the next thing. À ń bọ̀ ń lé o, bólóyè ṣe sọ. À ń bọ̀ ń lé, mo mọ̀ pé máa pè mí lẹ́yìn ètò, pé pè mí, à ń bọ̀ ń lé ni mo sọ. Next month, à ń bọ̀ nílé, a máa sìn yá ẹ̀. Nothing go happen. À ń bọ̀ ń lé. Ticket ti wà set, aṣọ ti wà set, gbogbo wa ní Ìgbòho. Àwa kan ní wá o, mo tún ní àwa kan ní wá, but àwa kan ń bọ̀ ń lé. Máa retí wa. Ó dàárọ̀, òun ayọ̀ la máa sùn. Kàgbéga. Ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ̀jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Odùduwà, ọmọ Odùduwà dìde. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. What God cannot do does not exist. Good night. They're not too confused. The love is too much. Ó dàárọ̀ gbogbo lé, ọ̀rọ̀ ìlànà sùn.